الحمد لله رب العالمين الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد وصلاته العطرة وسلامه الدائم على البشير النذير محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وقتفى آثاره إلى يوم الدين. أما بعد adúpẹ́ fún Ọlọ́run ọba so ọba tí ó tún fún wa láǹfààní àti tún tẹ̀síwájú àwọn ìbánisọ̀rọ̀ wa lénìí. Ọba yìí ni ọba tá jẹ́wọ́ pé nìkan ni adẹ́dà, nìkan ni alágbára, nìkan ni a lè wí lè ṣe. Ọba yìí ni ọba tá gbà yí pé òun ló tó àṣẹ pa tí àṣẹ rẹ̀ tó sì jẹ́ ọ̀ranyàn títẹ̀lé. Ọba yìí ni a jẹ́wọ́ pé nìkan ni ọba tí ó pàṣẹ bá ṣe sìn òun láyé, òun ló pàṣẹ àwọn tá gbọ́dọ̀ máa ṣe láyé. Ó fún wa lófin, ó dẹ̀ ṣàlàyé fún wa pé ibi ká tẹ̀lé òfin òun ìbẹ̀ la fi rí ìsinmi. Ọba yìí ni a dúpẹ́ pé ó tún fi ànábì wa sallallahu alayhi wa sallam ó fi kẹ́ wa, ànábì tí Ọlọ́run bá lè kẹ́lá ṣe ní olùfúnni ní ìròdùnú àti olùkọ́ni nílọ̀. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá ànábì wa àti àwọn aráalé àtàwọn sọ̀hábà rẹ̀. Ìpadà sí dáadáa tí a tọrọ fún wọn kó máa bẹ́ni kọ̀ọ̀kan agbé tó fìdí ọjọ́ ẹ̀san ní ìtẹ̀síwájú àwọn àlàyé ọ̀rọ̀ wa. Ní àárọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn events kọ̀ọ̀kan ló máa ń elicit reactions, àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ó máa ń bí ìtẹ́yìn ó sọ tàbí ìtẹ́yìn ó ṣe. Pàápàá láwùjọ tí a bára tó ṣe yí pé ó ń kálukú ń lé a false claim to being religious, ó ń kálukú ń àpèmọ́ra arọ́ pó ń lẹ́sìn, ẹ̀sìn ń sọ báyìí, ẹ̀sìn ń wí báyìí. Sí ẹ̀sìn mọ̀ bẹ́yàn bá sọ pó ń lẹ́sìn yàtọ̀ sí ìta ń ṣe kò sí àwámbì kankan. Bẹ́yàn bá sọ pó ń fẹ́ máa jópa ló ń gbò nú yàrá òun kò sí ẹni kankan níbi kankan. But ibi tí ó burú ni pé kó sọ pé bó ṣe ń dramatize madness yẹn nìkan náà wá swallow hook line and sinker wèrè téèyàn ń ṣe, ibi tí wà lọ́wọ́ ti ṣẹlẹ̀ nìyẹn. So láti má jà sí pé madness táwọn yẹn celebrate all in the name of an attachment to a religion ni mùsùlùmí náà mọ́ celebrate lọ́ka mọ́ fẹ́ sàlàyé àwọn kan fẹ́ sàlàyé. Láwùjọ wa tí a bára wà yìí a mọ́ ń gbọ́ dáadáa, kódà it is copiously written and said in our academia pé àwùjọ yìí kò yẹ ká lórí pa ẹ̀sìn kankan bẹ̀, kò yẹ kí ẹ̀sìn kankan tiẹ̀ ní ìtànsán kankan láwùjọ yìí. Àwọn yẹn máa ń sọ bẹ́ẹ̀ dáadáa, ní fún máa ń make bold láti sọ ń gbà mẹ́yìn wípé Nàìjíríà o lápẹẹrẹ, Nàìjíríà o is expected to be a secular enclave, pé ìlú ìyọ́ yẹ kó jẹ́ ìlú tí ó kò gbọdọ̀ sí ẹ̀sìn kankan. Ẹn tó ní kò gbọdọ̀ sí ẹ̀sìn kankan ní ìlú yìí practices religion, ó ń ṣẹ̀sìn kan. Ẹn tó ní kò gbọdọ̀ ṣẹ̀sìn kankan ní ìlú yìí pé wàhálà tí ní ti pọ̀ jù bí ẹ̀sìn yìí identifies with a particular religion, ó ń sọmọ ìlú ọkọ̀ ẹ̀sìn yẹn, ó ń lùsẹ̀mí ayé ẹ̀ nínú bó ṣe rò lókọ̀ ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n ẹ̀sìn tí ń tẹ̀yìn sí ní ọgbọ́dọ̀ ní tànsán. And tó ní Nigeria is expected to be a secular state yìí in several public offices. Ìhun demonstrate ẹ̀sìn rẹ̀, ẹ̀rí banner tí ó lè mẹ́sìn inviting people to night vigil organized by his church. Ó sì Nigeria should be a secular state. Irú kéèsì kan nìyẹn. Kéèsì míì ní ká sọ pé ìlú kan ìlú Islam ní, ìlú kan ó ń lo òfin Islam, ìlú kan ó ń lo ìròrí àwọn àfáìsìn. Kẹ́nìkan wá ní you see ìta máa ń sọ fún wọn ni that is theocracy. Kí wá ní problem pẹ̀lú kan fi ìlànà ẹ̀sìn ti Islam yìí, kan fi ìtọ́ka sí ẹ̀sìn yìí, kan fi darí ayé? Kí ni wàhálà tó ń bẹ́ẹ̀? Ìyẹn ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ mùsùlùmí mi láàfà ulama'a wa muta'allimin kama fil jitari láti sọ tẹ́sìn wá bá sọ, láti preach tẹ́sìn wá bá ní a preach, àbí láti identify pẹ̀lú tí wọ́n ní kẹ́sìn wá sọ. Ó ń ṣe ọ̀gọ̀lọ́ tí è sáàfà tí è sọmọlé kéwú tó jẹ́ ordinary Muslims tó ṣe yí pé irọ́ táwọn wọ̀nyí ń pa ó ti kó bẹ́lòmíì. And
àkọ́kọ́ ìkóbá tó kóbá gbọ́dọ̀pọ̀ mùsùlùmí táwọn yẹn ń pa ní pé gbogbo ẹ̀ náà kọ́ ní ẹ̀sìn ẹ má rí everything from the point of view of religion, ẹ má fi ogun kan ṣẹ̀sìn, ẹ jẹ́ kọ́ mọ́ lọ school, kí ló tún lọ sí nílé kéwú, jẹ́ wọ́n mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ. Àwọn tí ń sọ bẹ́ẹ̀ fún ilé ní wọ́n padà fi ó ṣe èyẹ lọ́la, torí pé in tí wọ́n market fún the unnoticing Muslims, ìtàn tà fún mùsùlùmí tí ò lákìísí ni pé báyìí wọ́n ṣe dàrú ní Europe tá bẹ̀rẹ̀ láàárọ̀ ìtàsọ̀ yìí, táyé wọ́n dàrú gan in the hand of a religion, tí ẹ̀sìn kan pàtó tó dá ayé wọn bàjẹ́ pọ̀, báyìí wọ́n ṣe bàjẹ́ tẹ́sìn yẹn báyé wọn jẹ́ yẹn náà fẹ́ kí ayé mùsùlùmí náà dàrú, mùsùlùmí tó wá wọ́ra rẹ̀ ràn náà fẹ́ káyé mùsùlùmí, wọ́n wà fẹ́ káyé mùsùlùmí bàjẹ́ ni pé wọ́n neutralize mùsùlùmí kò ń bí ẹ̀sìn ẹ̀. Àwọn tí ọ̀rọ̀ ó lọ ọbẹ̀ láàárọ̀ yìí a ní tá fẹ́ sọ gbogbo tán ti kọ́lẹ̀ lé ìbò tó lè kà àti tán kọ́lẹ̀ tí àlámàdá kọ, kìí ṣe pé wọ́n ń bú àwọn ìbúyàn o, ọ̀gọ̀rọ̀ tó kọ facts wọ́n yílẹ̀ are non-Muslims. In tó kàlẹ̀ máa sọ ní pé because they are not, tó dí tàbá sọ nǹkan mi tó jòdòdó ọ̀rọ̀ ń gbà mí fẹ́lú mi tàbá sọ pé ń tàà sọ yìí àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn yìí ni wọ́n sọ rú ẹ̀, you need those scholars are not deep seated in Christ. Ẹ̀rọ ti máa ń panu ó ní wọ́n gba Jésù gbọ́ dáadáa ni, àwọn tán rí táwọn tó ń polongo ẹ̀sìn yìí tán fojú wọn rí wọ́n wà ní sáfẹ́sì ọ̀hún. In tá ń sọ láàárọ̀ ni pé wọ́n sọ pé kò yẹ kárí tànsán ẹ̀sìn, kárí tànsán tọ́lọ́hun, tàbí káàkiri tí a mọ́ sọ pé ẹ̀yin ẹ̀sìn yìí tẹ̀yìn ṣe ilẹ̀sìn tọ́tọ́ gbàtánà bí yí dé yẹn òun ló mú Islam adẹ́ mọ́ sọ fún àwọn àfáà tá bá fẹ́ kátírà adab fọ́mọ́ tá mọ́ sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ fi aljazirati al-arabiyya qabla al-islami, ṣe rí kí tí a qabla al-islami yẹn kí ṣe sáájú kí Islam tó dé láàmà tó ẹmẹ́jà tútukútu mọ́ o, qabla al-islam bí báwo sáàbí ló mú Islam wá ní sallallahu alaihi wasallam. So bó bá as an established system of faith ní Ànábì bá Islam ní ẹ̀sìn tó ti dúró, Ànábì bá Islam lẹ́sìn tó ti dúró, tí ò bá rí bẹ́ẹ̀ ni kò ní sọ fún wa inú òwe hadithi tó ń kálukú àfáà lónìí kó ń pọ́npọ́n bò tàà sí wọ́n rán àwọn tí wọ́n fi tán bàbá wọn tó yí pé láwọ́lá hadha din, tí ìbá sí ẹ̀sìn yìí àwọn bàbá wọn ma orífù wọn kò sẹ́ni tí ó mọ̀ wọn láyé, tí ìbá sí ẹ̀sìn orí ẹtẹ́sìn kó bá wọn tó bí wọn ẹnìkan kò ní mọ̀ kò ló wọn lọ́yọ̀. Ànábì wa sallallahu alaihi wasallam nínú compendium hadith ó ṣe Ọlọ́run Sahihu al-Bukhari rahmatullahi ala sahibihi kọlọmbà kọwa kí àfà tó kó kí ní ẹjọ́, kọlọmbà kí Ànábì wa sallallahu alaihi wasallam kó sì bá káwọn sọ̀hábà tí wọ́n ṣe wàhálà tó ló sọ pé gbogbo táǹkà ní nǹkan ẹ̀sìn lónìí kí sí lábá lọ́kọọ́lẹ̀. So ará Áfíríkà làwọn sọ̀hábà, ará Ìbàdàn ni wọ́n, ará Ògbómọ̀ṣọ́, ará Ẹdẹ, ará Ọ̀ṣun, ará Àlá, ará Àwú, ará Ìlọrin làwọn sàábé. Ìmọ̀ ti lọ ní pé sorry for the digression, àwọn nǹkan kọ̀ọ̀kan like I said earlier, àwọn kan mọ́ elicit responses ẹni tí wọ́n jẹ́ ẹ̀sìn bí tó wá fẹ́ mú pọ́npọ́ tó fẹ́ lu ẹ̀sìn pa lónìí. Ànábì ní sallallahu alaihi wasallam al-anbiya ikhwatun li allatin, gbogbo ànábì Ọlọ́run pátápátá ọba kan gbogbo wọn, ànábì Ọlọ́run pátápátá. àwọn sọ pé kíní kan ṣẹlẹ̀ wọ́n lè sọ pé al-mujtama'u al-arabiyyu al-jahiliyyu qabla al-islam, a máa ń rí lákọọ́lẹ̀ bá ń lódòdó bọ́bọ̀ láti sàlàyé àwùjọ Lárúbáwá tí kò tí sí ìtànsẹ́ ẹ̀sẹ̀ ń bẹ̀ qabla al-islam tí ẹgbẹ́ ti sí o, a sì pé qabla bithati rasulillahi sallallahu alaihi wasallam, sáájú kan tó gbà náà bí dìde láàrin tí wọn kìí ṣe qabla maji'i dinil islami, kìí sáájú kí ẹ̀sẹ̀ islam ò tó dé. Eléyìí ni ara ń táwọn afá ń pè ní àtàjídìdí al-khitabi ad-dini, ká tún àlàyé ẹ̀sìn ṣe fáwọn èèyàn. tó dé àwọn náà ń kọ́ ni pé qabla al-islam, kí islam tó dé bá àfá náà ṣe ń wí nìyẹn. àwọn tí ó sì yọ gègé mọ́ kí pọ̀rípọ̀rí bàbá ńlá kú wa wọ́n sì máa yọ. Ànábì ní al-anbiya ikhwatun li allati, hadith mọ́ Bukhari gbà wá ní an Abi Hurairah kọlọmọ sànú wa o,
hadisi rawahu al-imamu al-Bukhari an Abi Hurairah. Imam Bukhari àwọn àfáà wa ti fẹ́ bú bàjẹ́ tó ẹgbẹ́ yẹn máa yí padà náà sáré látàrí ìbú ni yóò máa yí padà báyìí tí ìbú yóò máa dùn. Wa Abu Hurairah radiyallahu ta'ala anhu sàbí ànábì wa pàtàkì wọ́n ti bú bàjẹ́ wọ́n pè lálákùn ọjọ́ wọ́n pè ní dẹ̀dẹ̀wù rẹ̀ kí ní yóò sì dùn wá arias iná a rí pé ẹni tó ń ṣerú àtàwọn jackals alladhina da'iman yudafi'una anhu tán dìfẹ́ndì rẹ̀ a rí pé dáadáa ni wọ́n sí tó ṣe yí pé tàbá wo kí ní yíran òfò tí ó kò bá mùsùlùmí lẹ́ yóò bóyí sí kékeré tó sì ti bẹ̀rẹ̀ anábì ní al-anbiya àwọn anábì ọlọ́run ikhwatun li allatin ọba kan gbogbo wọn ní pé ọmọ bàbá ní gbogbo wọn wa ummahatuhum shatta àwọn ìyá wọn ló ṣe kí ni o ló yàtọ̀ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn ṣùgbọ́n lineage wọn ìran wọn ọba kan ní wọn bàbá kan náà ló bí wọn ó wá ní wa dinuhum wahidun bí tó mọ̀ lọ nìyẹn wa dinuhum wahidun ẹ̀sìn ànábì ọlọ́run ẹyọ kan ni so tẹ́ bá sọ pé ẹ̀yin kí Islam ò tó dé ṣe tíjọ́ tán bó ń ṣe ọlọ́run sallallahu alaihi wasallam ní Mákà ní ayé tó mọ̀ pé nǹkan kan bẹ lẹ́sìn ọlọ́run ṣéjọ́ yẹn ni àbí ṣéjọ́ tán bí he emerge through that divine proclamation ipe innaka laminal mursalina àtàwọn tójọ́ nù Kùránì ṣéjọ́ tó lọ́wọ́ wíbẹ̀ ní ayé tó mọ̀ pé ẹ̀sìn kan jẹ́ Islamu wa dinuhum wahidun ọba tó rìn gbogbo wọn ṣe ọlọ́kan ṣoṣo lẹ̀sìn wọn ibi tí mo ń lọ nìyẹn ibi tí mo ti lọ síbẹ̀ yẹn ni pé àwọn èèyàn sọ pé ànábì yíyẹn gbòdé tó mẹ́sìn yíyẹn wá fẹ̀tìrì nígbàtà ń sọyún wọn ìrẹ́ ni fún ọlẹ́sì mùsùlùmí náà ṣe kí ní o ń bá wọn kọrin yẹn our compound the problem ará àwùjọ lẹ́kọ́ sọ pé a ní ìdí kí a tún bá ṣe máa sọ̀rọ̀ ẹ̀sìn wa ká lọ tún kọ́ ká lọ tún ṣe ká lọ tún mà ibi mò ń lọ ní pé àwọn èèyàn sọ pé àwùjọ yẹn ẹ̀kọ́dà ilẹ̀ mí àwọn sọ pé ẹ̀sìn ló dayórú ṣe ẹni tó sọ pé ẹ̀sìn dayórú ẹgẹ́ tẹ́ sí o to a larger extent is justified lórí tó sọ o àwọn àbẹ̀rẹ̀ pẹ́sìn owó ibi àlọ́nù ẹni tó lẹ́sìn dayórú kò kú parọ́ ṣùgbọ́n ẹ̀sìn wo ìbéèrè ni nígbà bá ń kà sí ti ara wa ní ìsìn àdáwọn ní pé ẹni tó sọ fún pé ẹ̀yẹ̀kẹ́ lè liberalize Islam ó mọ̀ tí ń pèpè lọ torí pé whatever is ideological ní tó bá ti ní ṣe pẹ̀lú àdíọ́kàn ogun rẹ̀ yìí wí ní ẹ̀ ara fáwa kọlọ̀mbà yọrù sí wọn kọlọ̀ dákùn kó ṣe dáadáa fún wọn kó jẹ́ ká kéjì ìtànsán wọn kọjọ́ rẹ̀ ó jágùn láyé wọ́n ń gbà ń kọ alẹ́kọ̀ọ́ wọn kọ nìkan fún wa pé wọ́n ní ma kullu nafsin laysa kullu nafsin nastati'u firaqaha laysa kullu nafsin nastati'u firaqaha kìí ṣe gbogbo èèyàn kọ́lẹ̀ èèyàn máa ń sọ pé èèyàn ò ní bá ṣe gbogbo èèyàn kọ́lẹ̀ èèyàn máa ń kọ̀ọ̀lẹ̀ wọ́n ní fàfirọ́kù máa sakanal fuada mamatu ṣe rí ká mọ́ sọ pé máa ń kálíbà yọ́kù omi dáírọ̀ al-Ghazali tí orin yẹn wà kó lè bá sí fi sẹ̀rí wàfirọ́kù máa sakanal fuada mamatu kẹ́ sọ pé kí èyàn ó gbé tí ń bẹ̀lẹ́mì rẹ̀ títí ń bomi rin in tó ti fi sínú ọpọlọ tí ń bomi rin tipẹ́tipẹ́ kọ́kàn gbélẹ̀ all of a sudden wọ́n ni mamatu ẹfẹ́ pẹ́ níyẹn nìyẹn ẹfẹ́ pẹ́ níyẹn nù so ẹni tó ti ní lẹ́mì pé kò yẹ kẹ́ ó ní ẹ̀sìn kan ló dá problem lẹ̀ kò sí kankan àwọn kan náà tó wá fẹ́ padà ti àléébù àbí ẹ̀bí in tí ò já wọn ṣe nǹkankan lẹ́sìn Islam àti Mùsùlùmí náà ṣe kí ni ọ̀nà máa ń tì í sí lọ́dọ̀ òun jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wa kan wọ́n wà perturbed ó kó tútù bá wọn tán bá sọ pé ẹjá ṣe wọ́n àṣí pé Islam sọ báyìí wọ́n àmọ́ ní ẹjá sọ lọ́nà tí wọ́n gbọ́ ayé káwọn lè bá mọ́ ta ló ń bú wa must we stand apologetic lórí intestine wa sọ torí pé àwọn kan fẹ́ bí wọ́n bá fẹ́ bínú ọ̀tọ̀rùn bá bẹ́ trailer náà ṣe bẹ́ẹ̀ sí wọn ló sọ eléyìí intestine wa bá sọ we all nobody any apology láti sọ
torí intestine wá sọ òtakò làákàí ìwẹ́ tó làákàí bá ń ṣàárẹ̀ ló sọ wípé ànábì wa sallallahu alaihi wasallam ọwá nígbàtí ìyàwó Aisha menstruate òdodo women menstruate it is a natural law obìnrin ó menstruate tóbi bá menstruate lọ́wọ́ yẹn tí ọkọ ẹ̀ bá tó feel urge sexual urge kó lọ sí brothel àbí kó lọ lé aṣẹ́wó sílé aṣẹ́wó ní ọlọ sàníbí ní kí ìyàwó Aisha kí ó sán aṣọ mọ́dí and so fucking what I get this, and he had a non-penetrative sex, a non-penetrative foreplay, a non-penetrative foreplay pẹ̀lú Aisha. Kí wọ́n ní problem òyìn olótakò làákàí ọ̀rẹ́ làákàí rẹ̀ nìyẹn náà, ọ̀rẹ́ làákàí rẹ̀ lọ́rẹ́ gan beyond ní kọmọ ọ̀sẹ̀ mọ́ wóògùn sí. A gbọ́dọ̀ stand apologetic torí ẹ̀ ló ń jẹ́ kẹ́lómi máa dáun tó pọ̀ rúnú ẹ̀sìn ó rò bóhun tó ẹ̀sìn ṣe. Ibi tá ń lọ ni pé àwọn èèyàn sọ pé ẹ̀sìn àmì àwùjọ gbọ́dọ̀ wà secular, a gbọ́dọ̀ secularize ẹ̀kọ́ ẹ̀sìn, a gbọ́dọ̀ liberalize ẹ̀kọ́ ẹ̀sìn. Tá bá ń pariwo bẹ́ẹ̀ ta ló ní ariwo yẹn, ṣé mùsùlùmí ló ní kìí ṣàwa? Torí pé ìjọ́tán tó religionize ayé láyé tó dáa, ìjọ́tán tó religionize Europe ní Europe tó díjọ́ tẹ́sìn tó wọ Europe, a wà bí rí pẹ́sìn wo a padà máa kà fúnra wá ń sìn. Lẹ́kà sọ pé ń gbà mí wà tó ti pé tá bá ń sọ nǹkankan, and this is special appeal fún àwọn tán jọ́dọ̀ àfáà bíi tèmi. Ẹ dákun torí Ọlọ́run ẹni tọ́lọ́run bá ń fún láǹfààní inú wa tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn wa yìí mọ́ tọ́ mọ́ sọ o sẹ́rí táwọn míì bá jẹ́ atóbimọ́sẹ̀ bá wí tán dẹ̀sìn rú tọ́dọ̀ bá wọn tó ń ṣe táàrí wọn láálí wọ́n mọ́ tó forí ibú ti ẹkún ti wọn kò wúlẹ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lè kú lè tọ́lẹ̀ àti òfúlún gbogbo lálá tó bá lò kí ń padà ń bọ̀ nlẹ̀ ṣùgbọ́n ọ̀ tó bá jọ́dọ̀ ẹ̀sìn ó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn wa yìí máa wà nù kàtígórì inú tí kan náà àwọn àfáà sọ pé yudlamul islam bismil islam ẹ̀sìn yìí islam yìí wọ́n ń sàbò sí ẹ̀sìn yìí lóókọ islamu afáwa ní yadlimuhu ó ní àwọn tó kọ́ ń sàbò sí ẹ̀sìn yìí tó ń kógun jà islamu gangan tó ń kógun jà islamu min dakhili kìyànìhì ó ní yadlimuhu ulama ó láwọn àfáà kan yakhdumuna sulta àwọn tí wọ́n ń ṣe bọ̀ yí sí whatever is trendy láyé pé ẹ jẹ́ kí islam náà at least ó ti báyìí at least ó ṣe báyìí ẹ jẹ́ ká máa fẹ́lẹ̀ ìkún kí là ń fi kún tí ò tí ìpinnu ẹ̀sìn tẹ́lẹ̀ àwọn yẹn ń bẹ̀sìn jẹ́ yadlimuhu shubbanun àwọn ọ̀dọ́ kan àwọn náà ń ba ojú ẹ̀sìn yìí jẹ́ àwọn ọ̀dọ́ wo adimul fiqhi ẹ̀sìn yìí yí wọn kankan yàtọ̀ mẹ́ láàrin pé mò ń sọ lárúbáwá èdè nínà a Christian speaks Arabic tó wọ́n ní wàhálà a Buddhist speaks Arabic kí ni ìṣòro àwọn mọ́kéwú bó ṣe ní tírànlé ni a Jewish scholar ní tírànlé tí ń kà èjì tí ń jọ lójú tí ó jẹ́ kí orí ìrí ó pé ń di ẹ̀sìn ni pé o rò pé àpótí náà sọ̀rọ̀ fún ilé yín nìkan kọ́ ló wà Noam Chomsky ní tó fẹ́ bẹ̀rẹ̀ generational phonology tó ṣe ọlọ́ka ìwé ìkílókọ rẹ̀ àfáàwà tó kọ tíra náà tó popular yìí Al-Ain tó máa ń nàtí ẹkọ́ tó kọ́ Noam Chomsky ọlọ́ka tí a rẹ̀ ó kà more than 5 times kó tó gbé generational morphology kalẹ̀ kí ni òun gbédè òun gbọ́ lárúbáwá alí tó bá fi ṣe lẹ́sìn ni ó lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run níwà eternal kìí ṣe tó bá fi dẹ̀sìn rú mbẹ̀ tí wọ́n ló ń jọ lójú pé òun sọ lárúbáwá kò fríkà àwọn èèyàn láyé ẹgẹ́ tí sí o kò fríkà àwọn èèyàn láyé ishaqun ببيروت يتلفظون بالعربية وليسوا مسلمين several I6 in Beirut tí ń sọ lọ́gbà tí èsì mùsùlùmí several I6 in Beirut Lebanon يتلفظون بالعربية
yín sọ lárúbáwá kìí ṣe mùsùlùmí ṣe gbọ́n ní jẹ́ ìlójú mẹ́ yín tó wá fi ṣe tó fi ṣe lẹ́sìn tó fi yọ ọlọ́run ní ó ṣẹ́kù lẹ́yìn rẹ̀ lọ́yẹ́ pàwọn bàbá àná tó ń kálukú ń parọ́ ọmọ lónìí wọ́n kẹ́kọ̀ọ́ yẹn wọ́n kéde yẹn wọ́n ìṣẹ̀sìn ni wọ́n ò fi dẹ̀sìn rú ebi mo ti lọ káwọn lọ jìnà ọ̀dọ́ tó fẹ́ sọ̀rọ̀ nípa ìsìn wa yìí gbóhun tó rògbò yóò kà tí ń jọ lójú àwọn èèyàn nílé o ọ̀dọ́ tó fẹ́ sọ̀rọ̀ nípa ìsìn yìí má jẹ́ kanú táàfà tá ń ka ọ̀rọ̀ ẹ̀ tó sọ ṣùgbọ́n àdímọ̀l fẹ́kẹ̀hì àwọn ọ̀dọ́ ẹ̀ sọ pé àgbọ́yé ẹ̀sìn wà yàtọ̀ pé mo gbédè mọ̀ ń ka tí àmọ́ tú yẹn kọ́ léyàn fi ń já àfáà o èyàn ní jókòó mọ́ra àwọn tó ju ọlọ́fín ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ẹ̀sìn àdímọ̀l fẹ́kẹ̀hì àgbọ́yé ẹ̀sìn òsì lọ́dọ̀ wọn àwọn náà ń kó wà láàbá ìsìláàmù kàtígórì kẹta tààfà identify ó ní gọ̀ọ̀gọ́ yẹ̀lẹ́mùhú gọ̀ọ̀gọ́ àyárọ̀ àwọn aráàlú tí nǹkan kò yé àwọn nǹkan kò yá wọn tí wọn they follow every bandwagon nǹkan kò yí wọn tí wọn in tán bá gbọ́ tán sọ pé àfáàràsákì ilé ọjà ó lórí àfáàràsákì ilé ìlà òpé ìtàwọn fẹ́ gbọ́n tí wọn nù orírú péjì báhùn lẹ́tì rí millions of likes and loves and shares borí péjì pé ẹjá sọ pé ẹ̀sìn rí báyìí ẹ̀sìn ń lo kọkọkù ló ń bí èyí tẹ́ ẹ̀sìn yóò dá o kò sí lára ẹ̀sìn ó ẹ̀nì ẹ̀rẹ́ lórí péjì ọgọ́gọ́ àyàrọ́ àwọn tí nǹkan kò yí pàápàá àwọn náà ń kó bá ìsìlámù wáyé kó bá jà sí pé a rí nǹkan gidi preach fáwọn èèyàn torí bí tá ń lọ kò ní dá kí mùsùlùmí ṣe bí ọ̀dẹ̀ kò ní dá kí mùsùlùmí ṣe bí ọ̀dẹ̀ ìmọ̀ ṣe bí ọ̀dẹ̀ ní pé in tó yẹ kéèyàn ó wọ́ ṣe níwádìí nípa ẹ̀sìn èèyàn kí wọ́n sọ pé ṣe ẹ̀sìn wọ̀ sọ ń pa ẹkọ̀dẹ̀ sí ìṣèwádìí ẹ̀ lẹ́kà àfáà kan sọ wípé wàlá haqa'iq sẹ́rí fàktì èyí tá fẹ́ sọ láàárọ̀ àtàwọn tí ó mọ̀ ọkùn àbí ìtàwọn afáwa ti ń sọ sáájú ní èyí tó tó wọ́n sọ fàktì yẹn kèsí torí wọ́n kọ tí à ní ìlú kan ọlọ́mọ ṣàánú mùsùlùmí à ń faburú sí àwọn èèyàn kí mọ́ sọ pé àwa àfá ń faburú sí ra wa à ń faburú sí àwọn èèyàn abá débi pé bó ṣe ń bẹ nílì kì ní bẹ ní gbàǹjà èṣù ní wọ́n kàkẹ́ débi pé ọ̀gọ̀rọ̀ tó bá kọ min kutubi hadha din min Misra tó bá kọ tírà ẹ̀sìn ní Cairo ẹlùmí ò sọ fún yí pé àwọn tí wọ́n kọ min ulama ila Azhar la nafiqu bihim wala bi mu'allafatihim àwọn afáàzí àrí ní ọkọ̀ la nafiqu bihim wala bi mu'allafatihim ní síkọ̀ nínú wọn wàhálà kan nìyẹn wàhálà míì tán bá kó tí àkalẹ̀ báyìí lọ́pọ̀lọpọ̀ tíra mujalladat àwọn tíra tó jẹ́ tíra ẹ̀sìn ẹlẹ́mí ni àwọn olókọ́ àwọn àfáà Sàúdí ni wọ́n kọ́ ẹ má jẹ́ à ṣe báyìí mọ́ orí búlà ń kó bẹ́sìn à ń kó bá wọn mùsùlùmí tó ipá àwọn ọmọ nǹkankan jú ìta bá ń sọ fún wọn lọ bá bá kọ 100 tíra lónìí àti sọ́tẹ̀lẹ̀ àtọ̀tún sọ tán bá kọ ọgọ́rùn tíra lónìí tán print in Saudi Arabia wọ́n náà ṣe wádìí 90 tí ìbá sí 95 ní tíra yẹn kìí sọmọ Saudi Arabia ló kọ́ ẹmẹ peradventure àfáà tó kọ́ lè sí ní ó lè wà resident in Saudi Arabia nígbà tí ń kọ́ sọ á túnmọ̀ sí pé ńgbà tó ti ń gbé bẹ́ẹ̀ ó sì kí ni ó ti dọmọ ìlú yẹn ni ẹ dákun torí ọlọ́wọ́n nǹkan wọ̀nyí ó burú asáàrí inú àwọn tó jẹ́ ọmọkọ́ ìrọ̀ tó pé ńgbà táwọn ń bẹ ní Saudi Arabia ni inú àwọn àfáà àtàmà ń ka tírà wọn lónìí ni Sheikh Abdullah Al-Bassam ló wà tó kọ Tawdi'ul Ahkam ó tún kọ àwọn tírà míì wọ́n ló kọ Taysiru Al-Allami tó jẹ́ sharh fún Umdatul Ahkam inú in tí bàbá yẹn sọ fúnra ẹ̀ pé ńgbà táwọn ń bẹ ní yunifásitì táwọn bẹ jámíà ní mamlaka al-Mamlaka al-Arabiyya Saudiya nínú àwọn àfáà tó kọ́ ní kéwú nínú wọn ọ̀gọ̀rọ̀ ọlọmọ Misro ọmọ Cairo tó wá kọ́ kéwú ń bẹ nínú wọn Muhammad Mutawalli Ash'arawi so tó bá ńgbà bàbá yẹn tí a kọ tí à ń sìn
tó jẹ́ pé a lè sí mọ́ mọ́mlákà lódidi nígbò tí a kọ̀ tí à ń ká sọ pé ọmọ Saudi ló kọ́ tẹ́tìrí àwọn olókọ lẹ́kọ̀ọ́ problem la ń fi kíní ìdálẹ̀ iye al-haqa'iq mo ti lọ ní al-haqa'iq mawjuda fi nufus ẹ̀mí náà òdodo ń bẹ́nu ẹ̀mí dòdodo mọ̀ ka aminatun dafina òdodo sápamọ́ sínú ọpọlọ bí gbàtà bá sin nǹkan mọ́lẹ̀ ni takhruj idha uthirat òdodo wà ní dáadáa ìgbéjáde takhruj idha uthirat nígbà ìbá tó exhume òdodo tẹbá tó wú jáde lòdodo tó ha ó fẹ́ pé òdodo ò lè jókòó mọ́ ní kọ̀rọ̀ yàrá rẹ̀ kó dódodo mọ̀ ò lè dódodo ní kọ̀rọ̀ yàrá rẹ̀ kó dá òdodo mọ̀ idha uthirat tẹ́tìrí nǹkan kankan there must be an action tí ó ṣe kíni o tí ó bring about ká exhume kíni o fact táà bá ti wú òdodo jáde kò sẹ́ni tí ó mọ̀ wa adamu istisaratiha ká wá fi òdodo lẹ̀ka mọ́ wá díẹ̀ ní tó kó bá wùjọ táwà ilé lásán kìlọ̀ fáwọn mùsùlùmí àwa mùsùlùmí especially àwọn àfáàwà tó ṣe yí pé rambo rosters ni wọ́n wàhálà náà máa ń dálẹ̀ wọ́n ní sọ kankan báyìí lẹ́mẹ́ wàhálà ni ó dálẹ̀ lásán kìlọ̀ fún wọn ẹ má báyé mùsùlùmí jẹ́ láwùjọ yìí ẹ sì má tó ń dákún báwùjọ ó ṣe gbiná yàtọ̀ sí bí i gbiná lọ́wọ́ yìí wà ádámù istisaratiha ádámù istisarati al-haqa'iq kíyàn wá sọ pé ẹ̀fọ́ dódó lẹ́ mọ́ wa wọ́n ní rú nǹkan báyẹn zulmun àbòsí ni ibi ta ń lọ ni pé ṣé ká sọ pé àwùjọ ìwà sẹ́kúlà àbú ó gbọ́dọ̀ wà lẹ́bàrà só ní tọ́yẹ kí mùsùlùmí sí kí ní o ṣe ọkọ̀ máa kọ ibi tá ń lọ nìyẹn ṣùgbọ́n àwọn ṣe léyìí a fi ń kìlọ̀ fún àwátá àjọmọ kéékèèké bíi tèmi tàdẹ̀ tó ń appeal specially fáwọn tó bí wa tó jù wa lọ táwọn náà máa ń tọrọ orú nǹkan báyìí pàjọ lóòrùn ní ìta ń sọ yìí kánà kan jọ ẹjá ṣàánú àwùjọ yìí mẹ́wàá ń sí àwùjọ yìí torí pé ń tara ayé pè lọ́làjú ń tara ayé pè ní ẹ̀sìn tó bọ́làjú lọ láwùjọ yìí orí burúkú ló kó bá àwùjọ la fi ń trace kí ni o ìpìlẹ̀ nǹkan yẹn wàhálà ní kíyàn sọ pé òun ní òdodo ìní wà lọ torí pé kò síbi tí Ọlọ́run ò fi tọ́ka sí òdodo sí ó ń bẹ̀rù ẹ̀mẹ́wà kí wọ́n ní òun ní wà lọ zulmun wa uluwun àbòsí àti ìgbéraga ni ìkíyàn náà àbẹ̀wò ní gba fact lẹ́kí Quran kìlọ̀ fún wa pé àwọn kan tí máa ń ṣe bẹ́ẹ̀ kì í sí ìròyìn mùsùlùmí kíyàn rí fa kíyàn pé kò sí tẹ́ bá rí ẹwí sórí ò lè get fact tó bá tó kọ́ ti ní preconceived notion ó ti parí tó fẹ́ ṣiṣẹ́ mi rẹ̀ ká tó máa fi ọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ kó tó máa wádìí òdodo tó bá kọ́kọ́ fẹ́ wádìí òdodo ó kọ́kọ́ online ara rẹ̀ náà nítorí bóyá ó ṣe kí ni ó mọ̀ onílórí ọkọ̀ gbé kalẹ̀ lápẹẹrẹ nísìn Islam ní kóbìnrin ó bojú torí pé n tó ń fọ́ lórí nìyẹn kò dẹ̀ sí n tó fẹ́ bọ́lọ̀ ń fà àwọn èèyàn ó bojú lọ bọ́lọ́hun ìwọ ni mọ́ta rẹ̀ di kèfèrí tí pé bàbá mi ò bòyàwó kò bòyí màmá mi lójú ò túnmọ̀ sí kò sí bòjú bàbá àti mi lè mi ń sọ ò ń sọ dádì ìtì ẹ̀ ò tí pé bàbá mi ò bò màmá mi lójú kò túnmọ̀ sí kò sí kíní o kò sí bòjú and the phenomenon of obìnrin ó bojú and niqab awil hijab isn't cultural má mú rẹ̀ ṣeré ìwọ ni kankan ló mórí ẹ ìwọ ni kankan ló mórí náà bẹ́gbà ìwọ ni kankan ló máa torí táwọn èèyàn bèèrè lọ́wọ́ èèyàn pọ̀ kò lè tó bá padà yá èyí mọ̀ pé tó bá padà yá ó ń kálukú yóò tọwọ́ ọmọ ẹ̀ bá sọ tó bá padà yá irú wọn ní wí mọ́ torí pé bàbá mi ò bòyá kò mú ọmọ mi lójú òtún wọn kò sẹ́rí ìbòjú torí pé adamu al-ilmi laysa dalilan lil-adam adamu al-ilmi laysa dalilan lil-adam torí pé bóyá èèyàn mọ̀ nǹkankan àbí wọ́n ṣe nǹkankan léèyàn kò túnmọ̀ sí pé ṣe ẹ̀rí pé ìmọ̀ ń pa nǹkan yóò sí kákọlọ gẹ́ẹ̀tì yẹn kó yé wa lẹ́kọ́ sọ pé òdodo is everywhere òdodo is everywhere wa takhruj idha uthirat tí yẹn bá ti ń wà wọ́n rí wa adamu istisaratiha dhulmun wa uluwun kí yẹn sọ pé ẹwọ kẹkọọ sí ìtẹ́fẹ́ rí ẹwí òun ò lè gbá ní àbòsí nìyẹn àti gbéraga kódà agọ̀ ló túmọ̀ sí
al-istighba kíyàn sọ́rọ̀ ẹ̀ di ọ̀dẹ̀ kó sọ́rọ̀ ẹ̀ dòpònú kó sọ́rọ̀ ẹ̀ di kí ní ọ̀dẹ̀ kó sọ́rọ̀ ẹ̀ dòpònú fi fahami al-haqa'iqi al-muzilati laha ní ibi àgbọ́yé àwọn òdodo tó lè mú agọ̀ kúrò ní ẹ̀mí rẹ̀ kí ẹ̀mà is like someone choosing not to be aware of what happens around him kí ẹ̀mà pé in tó wá rí ọmọ ṣẹlẹ̀ wọn ò tí ẹ̀fẹ́ mọ̀ ń díjú al-istighba láwọn afá pé ọsọ̀rọ̀ ẹ̀dùnkùnú nìyẹn al-istighba kí ẹ̀mà pé kí n tẹ́ bá rí ẹwú ìwọ̀n òfẹ́ gbọ́ eléyìí applies to Muslims and equally applies to non-Muslims pé n tẹ́ bá rí ẹsọ wọn òfẹ́ gbọ́ kò tí n tẹ́ rí ẹwí in tó ṣẹlẹ̀ ní gbòrò Mákà àti Mádínà we can tell a non-Muslim pé àwọn kan isn't recorded in a Christian Bible ó sì máa fa àwọn ìṣẹ̀lẹ̀ Bible wà náà bí wà sàṣẹ̀lẹ̀ ó sì máa nígbà tí Ezekiel sọ̀rọ̀ kan báyìí àwọn ìṣẹ́lẹ̀bá ní Amalex àbí Muslim ní Amalex kíkí ìyẹn mọ́ fẹ́ mọ́ fact tí ń ṣẹlẹ̀ istighba wù ní wal istighba fi fahmi al-haqa'iqi al-muzilati laha kí ìyẹn máa lágídí kọ́ máa ṣe bí ìdẹ̀dẹ̀nẹ̀ kọ́ máa ṣe bí ọ̀dẹ̀ kọ́ máa ṣe bí òpònà níwájú àwọn òdodo tó lè mú agbọ̀kú lẹ́mí rẹ̀ wọ́n ní inadun fikriyun intellectual atheism náà pè inadun fikriyun intellectual atheism ni kó má fẹ́ gbà kó sáànú ọpọlọ rẹ̀ sáfẹ́ tọ́jú tó dúdú síbẹ̀ wọ́n ní tó túmọ̀ sí nìyẹn wọ́n ní kásì máa wò irú ìṣe sí báyẹn kó wọn fẹ́ gbẹ́ni sìn má ìtẹ́bárí ẹwí dọ̀híyàtùhú al-uqulu wahdaha làákẹ́ tí ń ṣe bẹ́ẹ̀ nìkan ní ọmọ dààmú láàkẹ́yìn tí ń ṣe bẹ́ẹ̀ òní yóò máa dààmú torí pé Ànábì wa sallallahu alaihi wasallam kana yudhakiru nasa bi yawm al-qiyamah ìmọ̀ ń sọ fáwọn èèyàn ní ọ̀rọ̀ ń pa al-qiyamah tọ́bá tí wá ń sọ fún wọn gbogbo pé a kú kò sí ẹni tó yẹ kó máa jiyàn yàn wọ́n gbé asínú sàárè wọ́n jiyàn rẹ̀ mẹ́wàá máa ń ṣẹlẹ̀ nú sàárè láàkẹ́yìn tó bá conscious ló gbà pé máa ń ṣẹlẹ̀ kọ́dà kan ṣe kí ní okó mọ́rí gbogbo tánà bí n bá wọn kèfèrí Mákà sọ yìí wọ́n mọ̀ pé bó ṣe rí nìyẹn lódodo ṣùgbọ́n tó bá ti ń bá wọn sọ wọ́n mọ̀ òkè ẹjẹ́ mọ́ pariwo tí ẹ̀ ní kódà in tó ń sọ òdodo gbàgbà lọ́lọ́run sì gbé wánú Kùránì ní àti ìṣesí yẹn gbọ́dọ̀ sí sára mùsùlùmí kátọ́sọ́pẹ́ pè láàfáà yóò dàwùjọrú Ọlọ́run sọ pé irú ìṣesí báyẹn ní sí táwọn kèfèrí mọ́ sí sánàbí wa tó ṣe pé idha qila inna wa'da Allahi haqqun tá bá sọ fún wọn pé wa'du Allahi haqqun òdodo àmì àdéhùn Ọlọ́run òdodo ni was-sa'atu la rayba fiha pé alìkíámà ìpàdé pọ̀ pẹ̀lú Ọlọ́run la rayba fiha kò síyàn bẹ́ẹ̀ àwọn kèfèrí yẹn mà pé òdodo ni wọ́n wí wọn ṣùgbọ́n kúlùtún àwọn kèfèrí sọ pé ma nadri ma sa'a ẹgbẹ́ alìkíámà tí ń sọ àwọn ọmọ bí tó ti rí yìí wọ́n sì mọ̀ pé òdodo wọ́n sọ pé ma nadri ma sa'atu in nadhunnu illa dhannan wa ma nahnu bimustayqinina àwọn kan rò pé ìtọ́ ń sọ àwọn kan rò pé ọyẹ́kẹ́lẹ̀ náà lè ṣe ọyẹ́kẹ́lẹ̀ náà lè wà ń bẹ̀ ma nadhunnu illa dhannan àwọn kan máa ń conjecture àwọn kan máa ń má bàá wá nípa al-qiyamah wa ma nahnu bimustayqinina bó ṣe ń sọ àwàsàtìn pé bí ó ṣe ṣẹlẹ̀ ní wọ́n sì máa ń pa wọ́n sì gbà pé bó ṣe ń ròyìn yẹn bó ṣe ń sọ bó ṣe ń wé tí wọn pé àpé tó ń sọ yìí òdodo ni irú nǹkan yẹn ò dáa lẹ́kàn fẹ́ pé wa minal qusur fil fikri wọ́n nínú àdínkù tíyàn lè kó jà láàkẹ́ ààrẹ èèyàn lógún inú àdínkù àkùdé tíyàn lè fi ogun rẹ̀ jẹ́ láàkẹ́ ààrẹ èèyàn ó ní ihmalu al-haqa'iq kíyàn neglect facts kìí sí kó rí fact around it ihmal al-haqa'iq wal-ba'thu an dala'ila kíyàn wá máa wá àwọn ẹ̀rí míì kíyàn máa wá contradictory proofs wal-ba'thu an dala'ila tuhyi shakka kíyàn máa wá àwọn ẹ̀rí míì tí ó padà create ààyè fún ìrújú wa tunammihi ala hisabil haqq tí ó padà máa bomirin ìrújú against òdodo gbogbo tó ń takò ní ẹ̀sìn wọ́n náà máa pẹ̀ fàktì ẹ̀ ń bẹ gbogbo tí ẹ̀ ń takò ní àlámọ̀rí ayé bọ́lọ́n sí gbáyé kalẹ̀ min sunanillahi al-kawniyya lẹ́mọ̀ kún bẹ
ibi mo ti lọ tá fi ń kan tá ń káì ó lè bàjẹ́ pé tá fẹ́ sọ yóò yẹra wa ó ní pé problem liberalism, problem secularism kò kí sí problem Islam, problem ẹ̀sìn kan ní Europe ni. ìyẹn ló bí kí ni o, ìyẹn ló bí fasulu dini ani dawla, ibi tí mo lọ láàárọ̀ ìnìyàn. ṣùgbọ́n gbogbo narrative sáàfà mi náà tó ń put forth lásìkò òsìn yóò sàwùjọ di tó burú ju àwùjọ Europe tí ó ṣòfò lọ́wọ́ Christianity lọ, bí mo lọ láàárọ̀ ìnìyàn. gbogbo ẹ̀ ló ń bẹ ní àkọọ́lẹ̀ ẹ̀sìn. òyìnbó feel pé at a point in time ara Europe especially láti àsìkò tí wọ́n ti ríra wọn nínú páwọn bẹ nínú òkùnkùn, lásìkò tán ti rán páwọn bẹ nínú òkùnkùn, pàápàá jùlọ beginning from the 3rd century of the Christian era, tápẹ̀ ní 300 BC wàhálà yìí débára Europe pọ̀, wàhálà yìí débára Europe. ibẹ̀ náà ti wàhálà yẹn ló wá lọ ó bẹ̀rẹ̀ láti ọdún tí mo dárúkọ yẹn. à ń sọ̀rọ̀ nípa secularism àti kí ni o liberalism, bí ìṣe ṣe wàhálà mùsùlùmí, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń mẹ́kì kọ́mẹ̀ntì tí ò kàn àti tí ò dá sí, tí ń dá sọ̀rọ̀ Afghanistan. dàárọ̀ yìí ń kálukú sọ tí ò dá nípa Saudi Arabia. a sọ pé gbogbo tí àwọn olórí ibẹ̀, àwọn olóṣì, àwọn tí ń bẹ ń jọba ni mò ń sọ o, ìsọ̀rọ̀ àwọn àfáà o, a sọ gbogbo tí wọ́n ṣe lọ́dà. ṣùgbọ́n Saudi Arabia isn't that bad as being portrayed by the traditional media. báńkọ́ ló ṣe burú sí. ìtàn sọ nípa Libya, tán sọ nípa Sudan, tán sọ nípa Tunisia, tán sọ nípa Morocco. dàárọ̀ yìí in the academia níbí, especially in the number of faculties tó sì pé táwọn ń ṣe ó late mọ́ tí mò ń sọ yìí, the faculties of arts and humanities, faculties of the social sciences. in tán máa ń kọ́lẹ̀, tán máa ń wí pa àwọn nǹkan wọ̀nyí, òdodo ni pé in tí èèyàn bá kọ́ a máa gùn èèyàn lódodo. ṣùgbọ́n àwọn kankan mẹ́ta agbọ́dọ̀ mọ̀ fact. in tá bá kọ́ tó yẹ pé ó lójú méjì mẹ́ta tó sì ní oníranran àwọn tán fi ń kọ́rú ẹ̀, tó bá fi àwọn kan kọ gbogbo ẹ̀kọ́ lọ mọ̀. in tí èèyàn kọ́ tó lójú méjì mẹ́ta tó lórí sísà àwọn tán fi ń kọ́, tó bá fa àwọn kan kọ ò lè mọ̀ gbogbo ẹ̀. lẹ́yìn kó máa pariwo, kó máa pọ́n lójú lórí tó bá ṣẹlẹ̀ ní Arab world, ó lè mọ̀ tán kó fi ìbò kàá. torí pé àwọn tí ó kọ́ tó kàkalẹ̀ gangan, àwọn tó kọ́ tó kọkalẹ̀ ń pa Arab world, ìgbàtàn tó gbédè ọ̀nà tó rí kọ́. ó dàbí kí ìwọ náà dá sí tó ń ṣẹlẹ̀ in a Spanish society or in a French society, tó ló máa múra ẹsẹ̀ gbogbo nǹkan ló mọ̀. ó dá sí tó ń ṣẹlẹ̀ ní Spanish society, French society, you go on a participant observation. agbédè wọn kí ló fẹ́ kọ́lẹ̀ tó mọ̀ wá interpreter ni, ó dẹ̀ rògbòyá táwọn tí ó bá fẹ́ lò ní as interpreter má mọ̀ pé tó fẹ́ kọ́ pàlú àwọn tó hàn kò yóò wà against wọ́n àṣọ òdodo fún wọn. wáyé tó sì kéde yẹn fúnra, ibi mo lọ ní pé in tó bá ń kọ́ láyé nímọ̀, àsọpọ̀ kìí ṣe professors, àsọpọ̀ ìṣe emeritus. in tó bá ń kọ́ láyé nímọ̀ tó yẹ kó ní ìdí ojú méjì mẹ́ta, tó ní ìdí àwọn méjì mẹ́ta, tó wá fáwọn kan kọ ò ní gbọ́ yé tán. àsọpọ̀ ìyẹn só mímọ̀ tó rà máa ń pọ́n mọ̀ lé. wọ́n tó wá nídi ojú méjì mẹ́ta, tó nídi àwọn méjì mẹ́ta kan fi kọ, tó fáwọn kan kọ ò ní gbọ́yé. ok, mo sọ̀rọ̀ Noam Chomsky lẹ́ẹ̀kan. lè rí ìrìn láyé tọ́lọ bá bùn ní ìmọ̀, kò ní hate ọkùnrin yẹn. bẹ́ẹ̀ tọ́lọ tó bá jọ tá mọ̀ láyé in the academy, àwọn ọlọ́mọ hate wọn yìí fẹ́ gbọ́rọ̀ rẹ̀. àti rẹ́ nìkan rí dáadáa, máa fókó bẹni aláṣẹ́rí. ọwọ́ pé ọmọ tó ní kọ́ lọ kọ́ átíkù wá, ó reference several works of Noam Chomsky, ó dẹ̀ fail ọmọ yẹn in one of our universities here in Nigeria. so lókàlẹ̀ máa bá pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìí la máa fi ṣera aláburú. òdodo ni pé wọ́n ní almarihu idha jahila shay'an a'dahu, tọ́mọnìyàn bá sáìmọ̀ kan pa nkẹ́kẹ́ mọ́ nǹkan yẹn sọ̀tá, a rí lára ẹntà ń sọ̀hún.
tán bá pe Chomsky ní tí wọ́n pè láyé ó dìsáàfù ẹ̀ tó ló ṣe wàhálà àmọ́ yẹn ìwọ ò ṣe ojú kan náà ni ọlọ́run Wikipedia ní ọ lójú ọmọ 18 tí àwọn ṣe Chomsky sí ibi mo lọ ní pé beginning from the 3rd century of the Christian era ara Europe wàhálà wọn bẹ̀rẹ̀ ní Rome tàbá ń sọ pé àwọn kan sọ pé àwọn ò tí ẹ̀fẹ́ gbọ́ orin ẹ̀sìn pátápátá àwọn ọ̀fẹ́ gbọ́ nǹkan kan lẹ́sìn or tàbá ń define liberalism, classical liberalism as a commitment to an extreme form of life. Tàbá sọ pé liberalism ó jẹ́ commitment to an extreme form of individualism pé ẹ̀fìmílẹ̀ kí máa ṣe tó wù mí torí pọ́mọnìyàn wò pé òun need the greater freedom. Tàbá define classical liberalism bẹ́ẹ̀ àákàbá yẹn nínú òwe ni in tó bí tó fi jẹ́ sí pé conclusion Europeans lásìkò yẹn nìyẹn ẹ̀sìn kan ló sọ wọ́n lọ lórí ibú báwọn. ó lẹ́gbẹ́ pé Islam sọ̀rọ̀ ń pa nígbàtí ń trace ìtàn ayé fún wa tanasuru Rome nígbàtí Roma adopt Christianity as state religion ìyẹn lè ń pariwo pé kò yẹ kí ẹ rí ìtànsán ẹ̀sìn kankan nù lú ẹni tó ń sọ fẹ́ is coming from a Christian background wọ́n tó rò bọ́yá ó fò tó ṣe Christianity Rome náà ni ó ṣe ní ẹ̀sìn mi ò fi ṣe àwùjọ yìí tanasuru Rome kí ló bí gbogbo ìtàn pápátá ẹni tí wọ́n fẹ́ sọ yìí ó rí nínú ìwé kan tí Professor Dobaro tó kọ ó pè ní as-sira' bayna ad-din wal-ilmi, conflict between science and religion. Dobaro yìí ṣe Lárúbáwá òyìnbó ni o he was a French historian. ó rí pàánù tarikhu akhlaq Europa, history of European morals tí WHM Lecky tó kọ káàtù wọn sọ̀rọ̀ nípa pé à ń kànú tíra akálàṣe wọ́n lè ti padà sọ́dẹ̀ ìbò tí ẹgbẹ́ àwọn bí tí mo fẹ́ máa kàí wọ́n ti gẹ́ni wọ́n ti lè ti yọkùnrù mẹ́ ṣùgbọ́n bí ó rí at least in terms of padà rí ń bẹ̀ wa hahuna hadithatun adhima wọ́n ní ìṣẹ̀lẹ̀ ńlá kan lélẹ̀ yajibu an yusajjilaha al-mu'arrikh wa yunawwiha biha ó yẹ kí ẹn tó bá pè ní historian tó bá tà fún mú tán tà fáàfáà tán wọ́n sì tà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa lónìí tó sọ yí pé every form of idea tó ń ṣe ìtọ́ka sí in tó jẹ́ present Islam ni wọ́n pè ní Wahhabist ideology. Apology to nobody. Ẹ̀wọ̀n ní wo kí ni substance kí ni jawharu nǹkan yẹn táwọn kan tán bá misapply hadith Ànábì wa sallallahu alaihi wasallam tán misapply ba'di aqwali ulama'ina wa a'immatina tán sí ọ̀rọ̀ àwọn àfáà lò tán sí ọ̀rọ̀ àwọn àfáà apply sí ẹ túnmọ̀ sí pé ká throw the baby with the bath water kò túnmọ̀ sí ìwọ conduct a newer research into the same thing over which these people have made a mistake dẹ̀ sí ìwádìí ń pa rẹ̀ bó ló ṣe rí jáwàrù nǹkan ẹ̀la ní ìdí kèsè ikú torí pé àwọn kan bastardize ẹ̀ sí torí pé àwọn kan bastardize jẹ́ àfáà àbí ìwé láwẹ̀ wá ní káwà mọ́wé mọ́ sí torí pé àwọn kan bastardize jẹ́ à só ní kẹ́nìkan kọmọ́sẹ̀lẹ̀ àwọn kọmọ́ bojú wọn borí mọ́ ìṣẹ̀lẹ̀ ńlá kan yajibu an yusajjilaha al-mu'arrikh wa yunawwiha biha tó yẹ kẹ́yìn tábà pè ní ẹni tó mọ̀ ń pa àtàn kó lè máa sọ kó sì lè máa polongo rẹ̀ wa ya i'tilahu an-nasraniyya arsha romati aw romata al-wathaniyati wọ́n ní náà ní ìgbà tí Christianity as a religion tó di state religion ní Rome wa kana dhalika bi julusi Constantine wọ́n ní ẹ̀dẹ̀ wáyé ńgbà tí Emperor Constantino máa gbọ́ láàárọ̀ ìyẹn tí ń jẹ́ mùsùlùmí Constantino kò ń ṣe pope subhanahu àwọn ẹmọ́ celebrate ẹ̀mọ̀kan I think count down to 2015 precisely around bí November or December 2014 àwọn kan ṣe conference kan ní Benin City ń bẹ̀yẹn wọ́n ṣe conference ní Benin City ìkan náà àwọn tán ní kọ́ sọ̀rọ̀ ó rò bó ń sọ̀rọ̀ láti denigrate Islam one láti denigrate anything Islamic two
àbí láti incite Nigerian non-Muslims against the Muslim communities. Ìfẹ́ dákọ̀ ẹni kò sẹ́ni tí ò mọ̀ nú wa. Ọba ń sọ̀rọ̀ ó ní àwọn Mùsùlùmí yẹn ní Turkey, the first ever church tí ó ní Turkey tó jẹ́ capital Rome, tí gbogbo náà bí i àwọn èèyàn tọ́jú làákà ìsiná. This is Ibadan for instance. Kọ́dà kí bàbá mi ó jẹ́ jagunjagun, kí n wá lọ Ìkòyí lọ́nà Ọ̀yọ́, kí n wá gbé pé ibẹ̀ ni mo kọ́ family house wá sí. Nígbà ará Ìkòyí ò sí kí ni ó tánà tí ìdáǹkan lókò yọ́ ọ̀nà Ọ̀yọ́ mọ̀ ń sọ ohun ìdáǹkan mọ̀. Níjọ́ tára Ìkòyí bá gbọ́n sẹ́wọ̀n ní pamíntàn. Tá máa pamíntàn pé kí mọ́ lọ lé wa sí ìmọ̀ ọjà, ṣé ilẹ̀ bàbá mi nìyẹn? Wọ́n náà sí Rome àti Turkey náà só papọ̀ mọ́ra wọn ní tẹ́pọ́lò dodo ni wá. Ó ní Turkey tó já sí pé ó ní capital Rome nígbà wo nìyẹn? Kí ló bí? Ìgbàra Turkey wọ́n dọ́dá Rome wọn lọ́nkọ́, sán ti ájá yòpá wọ́n ti sẹ̀. Ó ní àwọn Mùsùlùmí ẹni wọ́n gbà á. Àwọn Mùsùlùmí wọ́n gbà mọ́ àtàwọn jẹ́ Christians lọ́wọ́ sí ẹgbọ́ sí ilé bàbá wa ní. Ara ń tàn sọnù. Nípa kí ni alistaghba, kíyàn sọ̀rọ̀ yẹn di dẹ̀dẹ̀rin. Kí ó sọ yẹn akúrí ẹ̀tẹ̀ lórí tí èsì kí ni o, tí èsì tí ẹ̀ kọ́mọ já sí. Constantine náà pè ní emperor kìí ṣe pope, so ti gbọ́. Constantino kìí ṣe pope, emperor ni. Tó yí pé he wasn't a Christian, ọgbọ̀nsìn. Ó kàn fi Christianity ṣe kí ni o, ó fi ṣe kí ni o, ó fi ṣe facade tó fi ṣe kí ni o, tó fẹ́ achieve. بجلوس قسطنطين الذي اعتنق النصرانية على سرير الأباطرة. Constantino ó embrace Christianity على سرير الأباطرة lórí àpèrè kó jẹ́ emperor Rome, kèsí kó torí kó jẹ́ pope. Nígbàwo nìyẹn? Sanata 360 miladiyatan, in the 3rd century of the Christian era. The Constantino di emperor, ó dẹ̀ allow Christianity. Fantasọ̀rọ̀ fi nasraniyatu ala alwathaniyati. Nígbà yẹn lọ́dún tá ń sọ yìí, Christianity yóò wà victory, ó win àwọn ẹlẹ́bọ Róòmù, torí pé Rome was a pagan state kó tó dá àsìkò tá ń sọ yìí. Ẹbọ ọ̀rán ẹ máa gbọ́ wà náà láti faj'atan lójijì Christianity di kíni ọwọ́ rẹ̀ tẹ ma lam takun tahallum bihi min milkin aw mulkin aridin, ọlá tí Christianity òrùpó lè ní ó ní lásìkò táwọn sọ yìí. wa dawlati mutarammiyatil atraf, ìlú empire kingdom mutarammiyatil atraf tí ọwọ́ ẹ̀sẹ̀ kíni ó tó kára wọn Christianity ní Rome ń gbà yẹn. wa kalimatin wa kalimatan la ta'luha kalimatun, authority tí nǹkan kò borí Christianity nígbà yẹn. ولما كان قسطنطين إنما توصل الملك على جسر من أشلاء النصارى وأنهار من دمائهم التي وريقت في الذب عنه والنصر له. Ngo jásí pé Constantino yìí ngo fẹ́ di emperor, covenant oath to make pẹ̀lú the few Christians in Rome ń gbà yẹn, òní pé táwọn fi lè support òun promise wọn lóríṣiríṣi. Lẹ́kọ̀ọ́ sọ pé ìgbòjá sí pé Constantino ìtawásọ̀lá ilẹ̀ al-mulki, ó dé orí àpèrè ìjọba ala jisrin min ashla'i an-nasara, lórí ipá wọn Christians kan Rome wọ́n pledge ẹ̀mí wọn pé kò sí tó bá rí ọgbà àwọn fẹ̀mí àwọn lẹ̀ fún ọ. wa anharin min dima'ihim, orí ẹ̀jẹ̀ wọn lókè ní o ló tẹ̀dé orí àpèrè ìjọba, wọ́n kú nítorí tiẹ̀, nítorí pé kí ní o àwọn ẹ̀jẹ̀ wọn yìí uriqat fi dhabbi anhu wa nasri lahu, náà fi defend ẹ̀ wọ́n gbé lórí ìjọba. Nígbò tí pé ìtàn ṣe fọ́nù sẹ́mọ̀, to whom much is given, much more is expected. Òun náà pé arafa lahumul jamila, òun náà wá sí dáadáa fún wọn. Wa badala lahum wajhahu, ó tẹ ojú ó tẹ́ra rẹ̀ lẹ̀ fún wọn. Wa wataha lahum aktafahum wa qalladahum mafatiha mulkihi, ó gbèrè ẹlẹ́ fún wọn, ó kó gbogbo ìdarí Róòmù kó láwọn Christians lọ́wọ́. Sẹ̀kásọ̀ bọ́ at least ọwọ́ ti bá tí èèyàn wá ìtàn tó jọ yìí tí mò ń ká yìí, mo ti sọ bí táà ti rí ka o, ẹ bá jẹ́ tí ìṣe mùsùlùmí tí máa ń gbọ́ wa o lọ́ọ̀ka
as-sira' bayna ad-din wal-ilmi, history of conflict between science and religion, Dobar ló kọ yẹn, tàbí kọ́ lọ́ka tarikh akhlaqi Europa, lọ́ka the history of European morals, WHM Lecky ló kọ yẹn. walakin intashara an-nasara fi sahati al-qital. Wọ́n ní ṣùgbọ́n táàrí títàn gbé wá ní pé Christianity máa win lódodo fi sahati al-qital, pápá ogun náà ti win, náà ti kúrukú lálálá tán support Constantino. Wọ́n ní hazamu fi mu'tarakil adyan, ń gbọ́ tó mú wà tó di bí alámọ̀rí ẹ̀sìn kílẹ̀ ẹ̀sìn gangan sọ wọ́n fèèlì. Wọ́n bí nípa wọn ní the state power níjọ́ náà lọ́nà support Constantino. Wọ́n ní hazamu fi mu'tarakil adyan, ń gbọ́ di bí kílẹ̀ ẹ̀sìn sọ kí lọ́lọ́run wí kí ló jákọ̀ọ́lẹ̀ ẹ̀sìn, wọ́n fèèlì wó fúlì. ń gbẹ́ kèsì sí pẹ́sìn náà ni tó mú láyà àtàwọn náà. Rabahu mulkan adima, ọwọ́ wọn tí ọlá lódodo. Àwọn tán lè pè ní early Christians inú ọwọ́ wọn tí ọlá lódodo. Wa khasiru dinan jalila, ṣùgbọ́n wọ́n pàdánù ẹ̀sìn. Wọ́n lọ́lá lódodo, wọ́n pàdánù ẹ̀sìn. Èyí tí mò ń sọ ìmọ̀ ń kà lárúbáwá ni ó kànú ìwé tí mo ti dákọ̀ o, èmi kọ́ ni mo kọ́ o. Khasiru dinan jalila, wọ́n rí ọlá lódodo at the expense of ẹ̀sìn wọn. Li'anna al-wathaniyyata ar-rumiyya, torí pé paganism Róòmù, ìjẹ́ ẹlẹ́bọ Róòmù, masakhat din al-Masih, ó ti wọ́ta ẹ̀sìn tí wọ́n sí mọ́ Jesus Christ, ó dì fèsì ẹ̀sìn yẹn, masakhat din al-Masih wa masakhahu ahluhu. Àwọn tó láwọn sẹ̀sìn Ìsá náà tán sẹ̀sìn Jesus, àwọn náà bàjẹ́. Torí pé ká sọ pé Christianity became a state religion ní Róòmù, ọwọ́ rẹ̀ ká gbogbo ara Róòmù. Ká sọ pé lágbàdé sí Ìbàdàn sí has about around 8 million inhabitants ní Ìbàdàn. Ká ní a particular ẹ̀sìn tó fẹ́ kọ́nkú Ìbàdàn, ọwọ́ ń control less than 2 million people ní Ìbàdàn. Sọ́wọ́ ẹ̀ kábàdàn, ọwọ́ rẹ̀ kábàdàn. Ẹbọ Róòmù ó ti borí ẹ̀sìn tán sí mà Nábì wa Isa alayhi salatu wasallam. Wa kana akthara maskhan lahu wa tahrifan, wọ́n ni tó sì pọ̀ gan ló bẹ́ Christianity jẹ́ jù. Ó ní Constantine al-Kabir, ó gangan ní Constantine fúnra rẹ̀, tá máa ń pè ní hami dhimari an-nasraniyyati wa rafi'u liwa'iha, táwọn pè ní ongangan, táwọn kan sọ pé ongangan ló gbé Christianity, ongangan ló bàjẹ́, òun ló bàjẹ́. Ìgbàtí ẹn tó kọ as-sira' bayna ad-din wal-ilmi tó fẹ́ máa sọ̀rọ̀, Professor Dobar, ó ní dakhalatil wathaniyyatu wash-shirku fi an-nasraniyya, ẹbọ àtòsà ọwọ́nà Christianity. Ẹn tó sọ̀rọ̀ yìí ṣe Mùsùlùmí o. History of conflict between science and religion, Dobaru, wọ́n náà máa wá o lọ wá o. Ó ní dakhalatil wathaniyyatu wash-shirku fi an-nasraniyyati, ẹbọ òsà ọ̀nà Christianity, bitathiril munafiqina alladhina taqalladu wadha'ifa khatira, látara àwọn munafiki tápẹ́ra wọn ní Christians fún Constantino, tó ṣe pé látara pọ́n pẹ̀rẹ̀ wọn lẹ́lẹ́sìn yẹn fún taqalladu wadha'ifa khatira, àwọn ni wọ́n occupy sensitive political offices in Rome, wa manasiba aliyya, àwọn strategic political offices in Rome, àwọn ni wọ́n occupy rẹ̀ fi dawlati Romiyya bitadhahurihim bin nasrani, wọ́n pretend pé Christians láwọn. Látara mọ́ sí ń ṣe yìí, kálíbà à ń sọ̀rọ̀ anthrosis kí ni secularism àti liberalism. Ńgbà mo sọ pé liberalism lẹ́ẹ̀kan ni a commitment to an extreme form of individualism. Kí kára yí sọ pé ẹfà wọn lè má polongo ẹ̀sìn fáwọn, àbí ká máa ṣe tí ń takọ̀ ẹ̀sìn tán ń kú sí lọ́rùn ní ilé ìjọsìn, ká máa ṣe ń ta in tó bí lantrace. Àwọn tí wọ́n pẹ̀rẹ̀ wọn ní ẹlẹ́sìn fún Constantino, ńgbà wọ́n tẹ ìjọba tán òsìnàdánwò èyí tó jọrú ẹ̀
in the history of JAMB láti 1978 dé 2016 kọ́ ni àbí sóbáyà 14 rather ẹni tó darí JAMB remit 50 million naira ọ̀wọ́n àtàwọn tó darí ẹ̀ sáájú 50 million naira èmi kọ́ mọ́ sọ Punch gbé tí mo sọ yìí láti jọ náà ti dé JAMB lẹ̀ dé 2014 50 million naira ẹnìkan wá tẹ́ kàpèrè ìjọba yẹn láti 2014 yẹn àbí dàsìkò yìí ó ti remit 30 billion naira ẹ̀dá kan sọ́jọ́ra wọn 50 million naira àti 30 billion naira sọ́jọ́ra wọn èwo làbọ̀n mọ́ fẹ́ ṣe jálè èwo làbọ̀n mọ́ fẹ́ ṣe LGBT so táwọn ẹ̀bá wá fẹ́ go by ìjọ tán tẹ́ni ẹn tí ó president tó dé yìí tí ń kúrò lápèrè ìjọba celebration galore ni celebration galore where a fellowship tó ti ń ṣe ìjọsìn àti pé he is next to the angels báyàn bá fẹ́ go by irú yùn náà ẹgẹ́ tí sí o tán fẹ́ go by that financial recklessness rẹ̀ wọ́n sọ pẹ́sìn tó ń ṣe ló ṣe kí ní o ló ní ó máa jalè ọ̀gọ̀rọ̀ tí ò fẹ́ kan sí ó wà sáfẹ́sìn káàtẹ̀ sọ pẹ́sìn gan lọ́lọ́wọ́ gbà problem tó mẹ́mẹ́ nìyẹn àwọn tá ń sọ yìí àwọn ló ba bí tagọ́ húríhìm bí nasọ̀níyà tó kọ́ ń pretend pé Christians làwọn ولم يكونوا يحتفلون بأمر الدين ولم يكونوا يحتفلون بأمر الدين in tẹ́sìn gangan preach gan wọ́n ṣe kí ní o wọ́n ṣe in tẹ́sìn preach wọ́n ṣe ولم يخلصوا له يوما من الأيام wọ́n sódódó pẹ̀lú Christianity pàápàá in tó mọ̀ tó lè kànú wí ní àjọṣe political ideas and ideologies in school ni bá ṣe máa ka liberalism náà la ṣe ń kànú ìbò wọn ní kàbí tàǹkàì olùdẹ́ni tí ó kọ fún ọ bí yọ́ ìmẹ́ àti ẹṣẹ́ mọ́ ń kànú wí several factors tó result in the First World War táàmà kà pé wọ́n ní Germany àti Britain ní àbí misunderstanding wọ́n wá rí resolve lọ́wọ́ di First World War and misunderstanding yẹn wá as an aftermath of the Berlin Conference of 1884 and 85 àbí nǹkan okay ìtàmà sọnù but there is a factor tó bí ogun yẹn tí wọ́n rí manage tó bí láàrin ó ní pé báwọn ó ṣe Christianize the whole of Africa and the Islamic world ó lè rí ẹnu ìwé ṣùgbọ́n mẹ́nu tíra ìkanu tí a tó ti kà lásìkò pé ní tán bá ń fi àwọn méjì mẹ́ta kọ́ ní ìmọ̀láyé tó wá fi àwọn kan kọ́ ó lè mọ̀ dáadáa àsọpọ̀ ò ní mọ̀ ìkanu tí a tó ti kàrí الإسلام اليوم وغدا في نيجيريا لشيخنا المرحوم آدم عبد الله الإغلوري ó kà ńbẹ̀ àti àwọn tí àmì táwọn afá akọ torí pé eléyìí is a summary of several tírà ó kà ńbẹ̀ pé àṣẹ tó bí First World War tí dìdìrín mùsùlùmí wọ́n sọ fún pé a ní ẹjẹ́ ká máa ṣẹ̀sìn díẹ̀díẹ̀ ẹmà ẹ̀sìn ló bí ogun ní Yúróòpù ẹ̀sìn wo sí Islam ní ibi tí mo ń lọ nìyẹn Islam ní kóbìnrin borí ó lára Yúróòpù rìn ó ẹ̀sìn kan ló sọ wọ́n dìbẹ̀ kí wá ní ẹmà what has that got to do with Islam ẹni tó bójú kò lè pilot aeroplane ẹni tó bójú ò lè sail àmà ọkọ̀ ojú omi ni àbẹ́ tó bójú kò lè drive lásán mùsùlùmí àwọn àpísà àwọn àfáà wa tó rá tó ti bẹ̀rẹ̀ òsì bí ẹran aṣẹ́wó gbogbo tàfàsírì ní ẹsọ pé àwọn èèyàn tó kọ́ ọ̀dá kálọ́kó tàfàsírì dà sínú odò a ti bẹ̀rẹ̀ òsì bí ẹran aṣẹ́wó kọ́lọ̀ kó ṣàánú o àwọn nǹkan tó ń bí àwọn nǹkan tá ń sọ yìí ok àwọn tá ń sọ tán sọ pé tán lọ tíìm pẹ̀lú Constantino yìí nígbẹ̀kún náà olórí ibú èèyàn ló náà fúnra rẹ̀ kó lè bá ọmọ dáadáa bó jẹ́ ní Ọlọ́run náà ṣàdúrà fún olórí ibú èèyàn náà ní Constantino fúnra rẹ̀ àwọn tó tíìm pẹ̀lú ẹ̀ wọ́n wá sincere pẹ̀lú ẹ̀ lam yukhlisu lin-nasraniyyati yawman min al-ayyam wọ́n wá sincere pẹ̀lú Christianity tán pẹ̀lẹ̀ sí àwọn gangan lọ́jọ́ kan báyìí lọ́jọ́ ayé wa kadhalika kana Constantine bẹ́ẹ̀ náà ló yẹn tí ó gbà wọ́n síṣẹ́ tó fún alágbára Constantino fúnra ẹ̀ faqad qada umruhu fi dhulmi wal fujur ọmọ yẹ ìyàwó tí Constantino tí ń bá sọ ni ó gbé ayé àbòsí àti ayé kíní o ayé ìyapọ̀ Ọlọ́run ayé iniquities bó ṣe ń pè
ní Constantinople ẹni tó pè ní liberator Christianity Rome nù ìtàn ẹ̀lọ́ nǹka yìí èyí tí mò ń ká ìké ṣe wọ́n kàn kọ́ lárúbáwá ní o ìwé ní o as-sira' bayna ad-din wal-ilmi conflict between religion and science Professor Dobaru ló kọ́ o mo kàn kà ní lárúbáwá ní wọ́n náà bá bẹ́ẹ̀ ní òwe tọba kí láti wá o máa don't lock your psyche up má ti ọpọlọ rẹ pa torí tó mọ̀ sọ ni pé Dobaru is saying what he is saying against the liberator of Christianity because he is not deep-seated in Christ máa múra ẹsẹ̀ rẹ̀ àwọn yẹn wọ́n rí ojú nígbà táwọn èèyàn tẹ́nìkan tó ń parọ́ mọ́ Islam ní India ní Qadian to be precise kò sí tí ò pera ẹ̀ ó parọ́ débi pọ́lọ́run fún Kùránì mi ó parọ́ débi pọ́lọ́run ọlọ́njọ́ ń kọ tẹ̀síìrù mi nígbà tí ń parọ́ nígbà táwọn afá Qadian kì í wọ́n jù yẹ pé olórí ibú ni o ń parọ́ ni o torí kan ṣe kí ni o wọ́n ríra wọ́n sọ pé arajul bí àbí akhbaru ọmọ yìí mọ́ bàbá rẹ̀ tí ẹni tàjọ gbèlú táàmà ó dàbí ẹni tẹ́ ń pè liberator tí ó gba òdó anísan fún yí tí ń gbalẹ̀ oúnlẹ̀ síbáwò àwọ̀ wà mọ̀ àjọ gbèlú náà arajul bí àbí akhbaru in tó ń bá sọ fún pa bàbá rẹ̀ lórí o àwọn ará Europe ní sọ̀rọ̀ ń pa Constantino yìí wọ́n ríra ojú wọn kára wọn wọ́n ní ìṣẹ̀mí ayé ẹ̀ṣẹ̀ ìbàjẹ́ ló gbé mẹ́ walam yataqayyad bí awamiril kanisati ad-diniyya gbogbo òfin tí Roman Church ń pa kò tí ẹ̀ kò kọ́ ti iceberg lọ́dọ̀ Constantino pàápàá tí ó ti rí illa qalilan fi akhir umri àfi díẹ̀ náà àwọn òfin church ló múlò ń gbò sáátà tí ó kù ìgbò orí báhun aburú tí wọ́n wá dánwò gangan sẹ́mù nígbà tá sọ pé wọ́n sọ Rome di Christian state abẹ́ ẹ̀kọ́ ni ó yẹ kó mọ́ rororo kí mímọ́ bẹ́ẹ̀mẹ̀ gan àbí bí àtẹ́ máa ń gbé inú sánmà nínú tarikh akhlaqi Europa tí Lẹ́kì tó kọ wọ́n sọ̀rọ̀ pàpẹ́ àwọn tí wọ́n bẹ ní Rome tó yẹ dórí Pope Ambrose tó mọ́rọ̀ pé ní Pope Milan lásì máa ní sometimes tíyàn bá jókòó jẹ́ wọ́n sọ ìtàn tí bàbá rẹ̀ yọ lówó tó sálọ tí ọ̀sán wọ́n sọ fún wọn gbogbo kí mọ́ra wọn tẹ́ máa ń kọ nípa Islam àti Mùsùlùmí tẹ́ máa ń kọ nípa Prophet Islam yẹn ìmá ń strange sáwà torí pé ó yẹ lè rí Mùsùlùmí kan láyé tó fẹ́ bọ́lọ̀ ń dáadáa kọ́ bú Jesus Christ alayhi salatu wasalam àbíkọ́ mọ́ búyà rẹ̀ ọ ma ń ṣe wá lè mà ní táwọn ma ń kọ́ pa ìsètò wa bọ́ tí gbọ́n tá ń sọ yẹn ẹmà a ma gbọ́ kálíbà ma ń táwọn ma ń sàlàyé fún Mùsùlùmí lẹ́sìn Mùsùlùmí who cares to listen kálíbà tá fi sọ fún lẹ́sìn fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ báwọn ṣe máa ṣe náà ṣe ń ṣeun bọ́ tó jẹ́ fact gangan lẹ́kí wọ́n sí gbẹ́nu tí ànìkan mo ti ń kà tí mọ̀ ń dákan àwọn fàtọ́ kọ tí à sẹ́gbẹ̀ wọ́n sọ pé ta lè ṣe ó gbè bí ìbá ṣe kí ni bí ìbá ṣe légbò but àwọn tó sọ rú ẹ̀ tí wọ́n ṣe Mùsùlùmí tán ríra wọn tán arajul bí àbí akhbaru in tó mọ́ bá sọ fún ipa bàbá rẹ̀ lórí o nígbàtí wọ́n tó di pé Christianity di ẹ̀sìn Róòmù gbogbo náà wá táwọn sọ ń lọ torí wọn náà máa paramọ́ náà bí wọ́n sàṣọ́ wà sọ pé ẹ̀yìn kí ló kọ rẹ̀ o lè mí ìkẹ́kọ̀ọ́kan jò ní only that prophet of Islam was a caravan robber sẹ́yìn tó jẹ́ náà tí ní wọ́n ti wá kan Ànábì wa was a caravan robber ọ ní ẹ̀yìn tí Al-Waqidi ń sọ́mọ Ìbàdàn ní àbọ́mọ Iléṣà sí wọ́n mọ̀ ní àwọn òrùbọ̀yá tó bá kọ léèbò àbí tí tó bá lórí Wikipedia òrùbọ̀yá wò ní tí ààrẹ lọ́wọ́ in tó mọ̀ ló ń dá sí in tó jẹ́ wọ́n ní ẹ̀yìn àfáwà Az-Zamakhshari ó ní èmọ̀ ni ó ní an-ni'ama ẹyẹ ògòǹgò tadau baydaha yóò fi ẹyẹ tí ẹ̀ gángan lẹ̀ wa ala baydi ghayriha tabidu yóò lọ sàbá sórí ẹyẹ lẹ́yìn ọ̀rọ̀ tó kan ìwọ gangan òfílẹ̀ ìdí rẹ̀ rùn òònà ọwá yọjú òdí ó ń dì tí ó rùn bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹlòmí ìṣẹ́rí yakulu rahiba hatahins wọ́n náà wókọ ẹlọ́wọ́ rọ́ìbù kọ́ngàn rọ́ìbù pópù bíṣọ́pù hatahins
ó ní inna Ruba Anthony àwọn orúkọ náà ló máa mo ti dákọ̀wé tó ti rélé o Tarikh Akhlaq Ruba, the history of European moral ní tó bí secularism tó ń pariwo nù ọwá ń gbé blame ẹ̀sìn rẹ lórí Islam tó ṣe pé ń gbò dé Europe tí ẹ̀sìn town tracy tó ti kó wọn ṣòfò Islam liberate wọn lẹ́sẹ̀ pé àwọn ìran èèyàn láyé tó kẹ́ máa ń bínú sí Islam àti whatever is Islamically scholarly or intellectual or whatever is intellectually Islamic, àwọn tí máa ń bínú jù sí láyé àwọn German orientalist torí àwọn ni Mùsùlùmí bá ní Spain lákọ̀ọ́kọ́ tí wọ́n ti sọ ará Spain di ẹdun arìnlẹ̀ àwọn ni àwọn Mùsùlùmí gba ará Spain lọ́wọ́ wọn, and most of them are àwọn tó jẹ́ Vars àti the Vandals and the Goths nínú wọn were Catholics. Àṣẹ́kùbọn tán ṣe ń rò mú bẹ́ lára wọn ló jẹ́ àwọn lókọ́ bá Islam sọ̀tá jù láyé. Ibi tí interlake pè ní àwọn Hufroyat al-Ishraqiyya tó pọ̀ jù sí láyé lónìí Germany ni in tó bí lansálàyé yẹn hátàyìn sí ń sọ Pope ló náà ó ní in a Ra'iba Anthony lam yakotarif isma Augustine rijilai in tí àwọn tó in tán pè Christianity fara Europe ẹ ma gbọ́ in tán pè ní Christianity tán pè ní Christian teachings kírú àwọn Max Weber tó mọ̀ ọkọ̀rọ̀ ń pa Christian ethics ọdún tó ti pẹ́ lóhun tó dé in tán pè ní Christian teachings ní fara Europe tó mú wọn sá fún Christianity as a religion tó mú wọn wò pé àwọn ẹni tó jó lórí ẹ̀sìn yìí wèrè làwọn eléyìí èyàn lè dúró tí wọ́n kí èyàn lórí ìrẹsẹ̀ láyé in tó fà láfẹ́mọ̀ tracy wọ́n ní Pope ẹni sórí tọ́wọ́ rẹ̀ ká máa kọrún tá nǹkan ìmọ̀ ẹ sọ fún wèrè tí máa ń bú ànábì wa kó náà mọ́ bú mọ́ ẹ sọ fún dèdèrè inú yín in the academia and outside academia tí wọ́n sọ tí wọ́n pa Islam kọ́ mọ́ sọ mọ́ èyàn máa ní pàṣán ọ̀rẹ́ ńlé èyàn máa fi sórí àjà ní ìjọ tó máa bèèrè fún ní máa mú jáde gbogbo tí ó mọ̀ tí ó gbọ́ tẹ́sẹ̀ rẹ̀ ó gbọ́n nínú tó ń ṣe Islam has documented it not against Christianity as a religion but against a number of people who pretend to be Christians but who are not Christians. Wọ́n ní Pope Anthony sọ àwọn ọ̀sán bára fún Anthony àbí wọ́n lọ pé Mufasiru Anthony wọ́n ní kí ni Ar-Rahib Anthony lam yakotarif isma Augustine rijilai ní tula umrihi wọ́n ní Pope Anthony kò fomi kẹsẹ̀ rí tí ó kú kọ̀wẹ̀ rí ẹ̀mù tí yẹn bá fomi kẹsẹ̀ yóò jọ pé yẹn sàlùwàlá wọ́n sì wé kẹ́límẹ̀ntì pé ó jàlùwàlá ó ràn nù táwọn fẹ́ mọ́ pífara Europe kò fomi kẹsẹ̀ wọ́n ní ẹ̀sẹ̀ ní kí yẹn fomi kẹsẹ̀ lẹ́sìn pé dọ̀tán la mẹ́wàá tán bá báyín tẹ̀ ń sàlùwàlá ní tó sọ ní pé àwọn afọ tamọ́fọ́ náà so orí ibú tàwọn kan ṣe lórí gọgítéètì yẹn àwọn tí wọ́n jẹ́ church leaders in Europe as at the 3rd, 4th, 5th Christian era lélẹ̀ o wọ́n ní òfin kan sẹ̀ tí ó kú ẹnìkanu wàkànà Ibrahim Abraham náà sọ Pope Abraham tí lam yamassa wajhahu wala rijlahu al-ma'u 50 sana for 50 years kò fún mi kẹsẹ̀ àtójú ẹmọ tí mò ń dákọ̀ yìí in tó jọ kí ní o alùwàlá Pope Abraham kò fún mi kẹsẹ̀ àtójú for 50 years in tán pèlẹ̀ sí fara ẹwà láwọn èèyàn sáfẹ́ sí Europe wọ́n sí ní sá sí wọ́n lè mọ́ láàrin ọjọ́ mẹ́ta kan márùn wọ́n ni waqad qala Rahib al-Iskandari ba'da zamanin wọ́n ni the Pope of Alexandria ẹni tán pè ní first Pope Alexander ní Egypt níjọ́ náà ọ̀hún ba'da zamanin lẹ́yìn àsìkò díẹ̀ tọ́lọ̀ ń jẹ́ kí láàkẹ́ orí rẹ̀ ó pé nígbò orí ṣe sí àwọn Mùsùlùmí Egypt jíwò ó ní wá àsàfà ò what a big shame lórí àwọn ọmọ sí fáwọn o laqad kunna fi zamanin wọ́n ní for a number of years àwọn tí ń ròyìn pé àwọn ti jẹ́ tó jẹ́ sí pé na'udu ghusla al-wajhi harama káwọn fomi fọ ojú àwọn ti pèlé wọ̀
فإذا بنا الآن ولا والي àwọn lè rí lónìí ندخل الحمامات àwọn lan wọlé wẹ̀ lọ yìí táwọn lọ wẹ̀ léwẹ̀ irú ọ̀làjú òní bẹ́gbà tó pé lẹ́sìn ìdáyérú ẹni tó sọ pé ẹ̀sìn ìdáyérú is justified bọ́ ẹni kó sọrú ẹ̀sìn náà wàbínà àn àwọn ní ilé ní nadkhul alhammamat àwọn láwọn iléèwẹ̀ yìí táwọn òṣèrú ẹ̀rí jò ní táwọn kí tápẹ̀ lẹ́sìn fara Yúróòpù ní ẹwọ́ ìgbà mùsùlùmí ò fún mi kanra àbí tí ó fún mi kan private part tó ti bẹ́ẹ̀ náà lọ́dọ̀ ẹni òkùnkùn ọlọ́pọlọ dúdú ẹlẹ́mì dúdú yóò sọ pé wọ́n ń fọ̀ táwọn sí kí ní ohun ọ̀fọ́nú wọ́n láwọn láwọn wọlé ìwẹ̀ yìí òun ló wá ń sọ lọ Pope of Alexandria wọ́n náà kúkú mọ́ Pope of Alexandria ó ní wọ̀kánà rùbán ní tó jẹ́ kára Europe sá fún ọ̀rì àwọn tó jẹ́ àwọn popes rùbán nígbà táwọn ń sọ yìí yatajawwaluna fil bilad wọ́n máa ń káàkiri ìlú wọ́n káàkiri ìgboro Róòmù and elsewhere in Europe kí náà ń ṣe yakhtatifuna al-atfal wọ́n lọ máa ń já wọn lọ máa gbé ìlàfẹ́ sọ pé ó fẹ́ pé àṣẹ kan jíyàn gbé kan kidnapping aṣó ti bẹ̀rẹ̀ ti pẹ́ arùbán popes bishops kánù yatajawwaluna al-bilad na máa rìn káàkiri ìgboro òlú kí náà wá yakhtatifuna al-atfala ọlọ́mọ́ já wọn lọ́mọ́ gbé wa yuharibunahum ila as-sahra'i wal-adyar wọ́n já wọn lọ́mọ́ gbé lọ dẹ́sàtì wọ́n jí wọn gbé lọ sí monasteries wọn ó ṣẹlẹ̀ Europe dáadáa o. This is a European giving his own version of the account. وَيَنْتَزِعُونَ الصِّبْيَانَ مِنْ حُجُورِ أُمَّهَاتِهِمْ wọ́n lọ já wọn mọ́gbà wọ́n snatch àwọn ọmọ ọlọ́mọ máwọn ya wọn lọ́wọ́ وَيُرَبُّونَهُمْ تَرْبِيَةً رَهْبَانِيَّةً wọ́n fẹ́ sọ wọ́n di celibate ìtàn ṣe Europe nìyẹn o. wal-hukuma wọ́n ní ìjọba Róòmù jọ́nà lọ́hùn tí nǹkan ṣẹlẹ̀ ẹ dákun ṣé mùsùlùmí ló dárú eléwò sí Islam ló ṣe léyìí láti ní àáfàá dẹ̀dẹ̀rìn tó ń sọ pé ó láwọn Europeans wọn láwọn òṣè Islam gbọ̀gbà tó wá study ìtàn Islam ẹ máa gbọ́rọ̀ dẹ̀dẹ̀rìn ọ̀rọ̀ òpónú wọ́n wá rí ẹ̀jẹ̀ wọ́n wá sá lọ ẹ̀jẹ̀ wọn náà rí mùsùlùmí bára wọn jà ní Baghdadi sí wọ́n sán jagun ní Spain jọtán débẹ̀ ni sógun náà bá débẹ̀ ni Victor Robinson ó ní káàná al-isbaniyun yukatibuna al-muslimina al-araba àwọn ni wọ́n kọ lẹ́tà sáwọn Arab Muslims pé ẹ wá liberate àwọn wọ́n pè wọ́n ní they were invited kò sẹ́ni tó lọ jà ní Spain kó tún gbọ́nyùn wọ́n dẹ̀ kógun ja Egypt tí Islam fi di ẹ̀sìn mẹ́ ara Turkey ní kí Romans máa lọ ìwọ ló sọ pé wọ́n ní Christians máa lọ wọ́n lọ sọ bẹ́ẹ̀ ara Turkey ní kí Romans ó máa lọ ọ̀tán ó sì á dìjà ṣé tí olóòká bá gbòòká sọ́wàwé ò ní dòfó ni ìtàn ṣe nìyẹn táwọn Europeans rí European intelligentsia tí wọ́n kọ́ mọ̀ wọ́n dẹ̀ ti kọ́ nú jọ́tọ́ ti ń kọ́ mọ̀ láti mọ̀ pé àwọn tí wọ́n sọ lọ́ta tán pè lọ́ta fáwọn ló liberate àwọn ìtọ́jọ́ sọ pé àwọn òsìn kankan mọ́ lẹ́sìn láti rí classical liberalism as a commitment to an extreme form of individualism pé ẹ fà wọ́n lẹ̀ káwọn òsìn tó wà wọn ní tó bí nìyẹn inú wọn pariwo lónìí pé Nigeria must be secular in tí o mọ̀ kó mọ̀ Nigeria must be a liberal society síbi náà lẹ́sọ di liberal yẹn ọlọ́mú kálukú ní ìsìn ó ti sú ọ náà olórí ẹ̀sìn the most reverend father ó ti sú ọ abẹ́ ọ̀fẹ́ tó ń wò lè ìjọsìn ní ti ń jórí ìlú spáàkì ìjọ tó ń sọ pé ẹjẹ́ kóbìnrin ní paramá tẹ́ ń sọ pé àwọn ẹlẹ́sìn màálé sí ò tí a sọ kálukú ń sìn ọlọ́run sọ pé ẹ pa nǹkan mọ́ ẹlẹ́yìn ọmọ sílẹ̀ ní orí yìí ò ní jọ pé nì ó ti sọ kálukú kò wá ṣe sọ pé kìíní wọn ọ̀dá mọ́ tó wọ́n sọ pé ó ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sọ pé ọ̀dá mọ́ subhanallah ìtàn ṣe ní Europe tó mọ́ ayá Europe mọ́ sẹ́sẹ̀ ní sẹ́yìn pé kèé ṣe Islam has never for once been a fundamental religion ní Europe sẹ́mà ó débẹ̀ ni bẹ̀ ìsìn tó jẹ́ sí Europe gangan ní ṣeré ìfún wọn ó jọmọ gbé
gbọmọ lọ́wọ́ àwọn ìyá wọn fi tipátipá sọ wọ́n di tí àwọn ìyá wọn ò fẹ́ lẹ́sìn pé lónìí ẹ fọmọ sọ́dọ̀ ẹni tí ò gbọ́lọ́ngbọ́nú wọn kọmọ yóò ti há Kùránì tán sórí yóò bá yín sọ́dọ̀ lórí ibú ni èyí tí àwọn tí iṣẹ́ tán gbà lọ́wọ́ àwọn tí ó lórí ibú àkọ́kọ́ nìyẹn wal-hukuma ìjọba sẹ́wọ́n àwọn pẹ́mọ̀ ìjọba wà wal-hukuma la tamliku min al-amri shay'a wọ́n ti dominate ìjọba ò ní sí lórí ẹ̀ ìjọba ò ní sí lórí ẹ̀ wọ́n ni wal-jumhur wad-dahama àwọn aráàlú àtàwọn tó rí wọn òpin inú ìlú níjọ́ táwọn pope wọ́n dẹ́rù ilé ìwò ní Europe yu'ayyidunahum wọ́n tó ń support àwọn pope wọn wa yuhabbiruna alladhina yahjuruna aba'ahum wa ummahatihim wa yakhtaruna rahbaniyya wa yahtufuna bismihim àwọn dẹ̀dẹ̀rẹ̀ inú Europe náà wọ́n support wọn wọ́n eulogize àwọn tí wọ́n ń sánlé tán sá fún bàbá àti ìyá tán lọ ń di fadá tí ò wọ́ọ̀kì mọ́ ó lé ní kí ni wọ́n wí ọ̀nà àbìkán bẹ̀yẹn tí ìyàn bá ti gba amúnigun wọlé tẹ́ gbogbo pa ọ̀yọ́ ọjọ́ ohun ẹ̀lẹ́ sọ́nà àdúgbò kan pẹ̀lú lókè páàdì one big kanisa ọmọbẹ̀m̀bẹ̀ ẹ máa gbọ́ o fadá ni wọ́n ń ṣe o so rẹ̀ tí wọ́n pè tó jẹ́ plumber tó ṣiṣẹ́ hùn tó bá fẹ́ rí àfihàn náà wọ́n pè plumber ìpín wọ́n ní kíláńkì scotter kí ní páìpù tí máa ń gbé omi ìdọ̀tí láti tọ́lẹ̀tì lọ síbi sókèwé ti sálángá ilé kànílé ìjọsìn táwọn sọ ọba blọ́ọ̀kì wọ́n lọ pé plumber pé kọ́ bá wọn kí ló ṣe nígbà plumber bá check plumber bá ṣiṣẹ́ ọ̀tọ̀ gbogbo ẹ̀ ní kí ni plumber kó jáde láyé tá mọ̀ káwọn tó sì pé wọn ìníyàwó wọn ìṣe kí ni o wọn ìlọ́kọ náà ń gbé bẹ̀ plumber ọba ó kó bítíbítí kọ́ndọ̀mù bóde kò tí ẹ̀dánù ọwá kó lọ bá alàgbà okù kalẹ̀ ní kí lálàgbà sọ Ìbàdàn lélẹ̀ ti ṣẹlẹ̀ o kìí sọ́rọ̀ onú kókó onú ìròyìn alàgbà ní ẹ̀dẹ̀ máa jẹ́ ńgbà yẹn dẹ̀ máa jẹ́ ńgbò tí a rí sí wọ́yẹ kọ́ lọ dánù ìkọ̀ ẹ̀dẹ̀ máa jẹ́ ńgbà yẹn sẹ́sìn nìyẹn so ìṣesí ìjọ yẹn pẹ́pọ̀ tàwa ni yóò gbọ́ pé léyìn àwọn èèyàn ń ṣe tó bá fẹ́ if you want to go celebrate and be pure with it ma kó ọlọ́mọ ṣe kí ló ma fòfò ṣe ra rẹ̀ má pẹ̀rọ rẹ̀ ní tí ọ jẹ fún wọn kọ̀kọ̀ náà ẹ olóhùn fẹ́yàwó ẹgbẹ́ sọ́ní kí n fọlọ́pàá mọ́ ni ṣe bó lóhùn fẹ́yàwó bọ̀ tí kí ní àwọn ológun òru tó dé sí ọ ń gbọ́nà nínú àgbà àwọn kan lọ́sọ̀ fún ọjọ́ òní náà ń fa àwọn ọmọ ọ̀dá tó ń fa igbó subhanallah ibi à ń lọ ni pé ọ̀rọ̀ secularism láti kí ni o land face ọ̀rọ̀ kí ni o liberalism kó lè bá mọ́ irú mùsùlùmí tó bá fẹ́ pẹ̀rẹ̀ ẹni tó sọ pé liberal ni wọ́ òǹgbẹ̀rẹ̀ sí pè ní o àti sọ́bẹ̀ ìjọ ní ìnáwó ó ní ohun ẹmà pé ohun àmì liberal muslim òǹgbẹ̀rẹ̀ sí pè ní òfò tó sẹ́wọ́n kù Europe kó sí kí ni o ní ó sí ọ́ntọ́n sọ́nà tó fẹ́ liberalize nínú alamari Islam Ọlọ́run ní ọjẹ́ ọkà mọ́ ni àbánàbí ni ìsànàbí mọ́ sallallahu alaihi wasallam sọ́nà tó fẹ́ liberalize nínú alamari Islam ṣe kó kí wákàtí márùn-ún ní problem gẹ́gbà sí ọ̀pọ̀lọpọ̀ churches in Europe lẹ́ni that are majorly deserted tẹbá ọ̀pọ̀lọpọ̀ tí ó wà lọ church lónìí the aged and in most other times the unemployed àwọn ní ọlọ so àwọn àmà the bulk of the youth ní Europe àwọn ọlọ́wọ́n tó ti ń club ó ti ń jayé lọ sí tó fẹ́sọ̀ Islam ti ẹ̀nà dì ní àwọn aráàlú wọ́n kún àwọn ń bàjẹ́ ìlọ́wọ́ tán pẹ̀lú lórí ẹ̀sìn kódà subhanallah W.H. Lecky sọ wípé wà úrìfà kìbárò rùbán wà mashahiru at-tarikhi an-nasrani bil maharati fi tarhib afwan ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pè ní big top-notch popes top-notch bishops and top-notch Christian historians náà ma kọ mọ́ jí ọmọ gbé Europe náà popular pẹ̀lú kan jí ọmọ jí ọmọ gbé hátà rúwìyá annal ummahati tí tó fi gbà wá ń tàn ìpé ní Europe ń gbà tá ń sọ yìí àwọn màmá kunna yasturuna auladahunna fil buyut
idha ra'ayna ar-rahiba Ambrose tẹ́tìrí Bishop Ambrose of Milan àwọn obìnrin ní Róòmù tán bá ti pé ń bọ̀ wọ́n gbọmọ wọn sá fún subhanallah. This is W.H. Lecky, History of European Morals. Àwọn obìnrin ń rọ́ wọ́n ti pé kí ló kọ rẹ̀ Bishop Ambrose ní bọ́yì wọ́n gbọmọ sá fún yóò jí gbé. But I was pé at a point, especially in the Enlightenment period, I was pé Europeans desert Christianity in tó bí nìyẹn. So nígbà tí colonialism wá bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ́ wọ́n wá ń ta idea figment wọn pé ẹ̀sìn kan kó bá wọn wọ́n tàn gbìyàn láyé pé ẹ̀sìn mọ́ kó bá yẹn ni àwọn ní kọrin bẹ́ẹ̀. Ṣé Islam ní wọ́n jọmọ̀ rẹ gbé? Ṣé Islam ní wọ́n fi tipátipá kan fi mú ọsẹ̀sìn yìí? Islam ò sọ bẹ́ẹ̀ náà, wọ́n ló ń tà. Islam ò ní káwọn àfọ́ kò ní kán dàjọba rú. Islam ò ní káwọn àfọ́ dàjọba rú. Ó lè mọ́ ní Afghanistan kọ́ ó yé mi àti pé it is a political phenomenon now. It's a political phenomenon. Ó lè wọ́n ti káyẹ̀ bọ̀ tí wọ́n lo Islamic law ńkọ́. Islam ò ní Islam dínú wa dawla. Ẹ̀sìn àti ìjọba ní Islam tó wá fi jẹ́ Mùsùlùmí bá ṣe ìṣèjọba ń bẹ ní Islam yìí fẹ́ kan tẹ́lẹ̀ ọ̀dọ̀ àwọn Mùsùlùmí lára Europe ṣe kọ́bọ́ sí ìṣèjọba. Ọ̀dọ̀ Mùsùlùmí lára Europe ṣe kọ́bọ́ sí ìṣèjọba. Nígbàtí wọ́n rí pé àwọn ti gòkè àgbà tán wọ́n fẹ́ kán mọ background àwọn ibi táwọn ti kẹ́kọ̀ọ́ wọ́n á síra mọ́ Greek philosophy. Ìrìnà síra wọn mọ́. So in táwọn sọ pé at a point àwọn obìnrin ní Róòmù and in several parts of Europe, especially ọ̀rọ̀ Rome là ń sọ ibi tó ti wá nù, kunna yasturna awladahunna fil buyut, wọ́n lọ tọ́jú àwọn ọmọ sínú ilé, wọ́n ní kọmọ́ pariwo kọmọ́dàn nígbàwo idha ra'ayna rahiba Ambrose tó má ti rí Bishop Ambrose, Bishop of Milan náà sọ Bishop of Milan tó má ti rí tí ń bọ̀ báyìí wọ́n gbọmọ wọn pamọ́ ni. So irú nǹkan báyẹn ló jẹ́ kí ara Europe sọ pé àwọn in tó wá burú jù tó wọ́n ṣe jù ní pé gbogbo wọn bá ti ní ìmọ̀ àwọn asókùn sẹ́ẹ̀sìn wọ̀nyí in tó bí secularity là ń sọ yẹn o ẹ bá ti nímọ̀ báyìí gbogbo tó bá jẹ́ nǹkan ìmọ̀ wọ́n ti sọ di tí church gbọ́dọ̀ dá sí. Tí wọ́n bá kọ́mọ̀ ń bò míì tó bá lọ fi kọ́ kalẹ̀ in tó yàtọ̀ sí tí church fẹ́ ẹni yẹn is a gunner wọ́n pa ni. Ẹbà wọn tí ń pariwo secularity ìtàn sọ gbogbo èèyàn máa ṣe ẹbí wọn pé ta ló pa Galileo? Who was Galileo? Ta ló pa physicist Bruno? Bọ́n sì sínú oyin tán pè ní ìmọ̀ fáwọn ará Europe beginning with scholars, Roman secular scholars tán pè ní ìmọ̀ fún wọn tí church pè ní ìmọ̀ fún wọn ìgbà táwọn ẹ̀yà tó ń ṣèwádìí tí wọ́n ní pé irọ́ church ń pa wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí ìmọ̀. Wọ́n ṣe wádìí mọ̀ débi pé wàhálà bá ṣẹlẹ̀ wàhálà ṣẹlẹ̀. Ìgbà wàhálà wá ṣẹlẹ̀ wọ́n ṣe ń gbé gbogbo wọn pa ni. Inú ìtàn tó jí ó yíya nígbà táwọn èèyàn wọ́n ní wọ́n ṣe ìwádìí pé wọ́n mímọ̀ other scientists and other researchers wọ́n bẹ̀rẹ̀ kí ni wọ́n ń ṣe wọ́n tú gbogbo tí wọ́n ti pè fáwọn onímọ̀ tán fi ẹ̀sìn tán fi kọ́lọ̀ ẹ̀ wọ́n tú fazayyafu hadhihi an-nadariyati al-geography wọ́n kọ́ bẹ̀rẹ̀ lọ́dí geography gbogbo tán pè ní Christian geography fún wọn ní Europe ń gbà yẹn àwọn yẹn rí pé àṣírọ́ lè ṣe kí ní o ìrọ́ ló ń bẹ̀m̀bẹ̀ tó fẹ́ kan tẹ́lẹ̀ tán pè ní Christian geography fún wọn ishtamalat alayha hadhihi al-kutub gbogbo tán kọ lórí ìrọ́ ni wantaqaduha fi saramati wa saraha àwọn tó jẹ́ European intelligence wọ́n bẹ̀rẹ̀ sí criticize that book called Christian geography openly ní Europe sẹ́sùn pé tí church kọ kalẹ̀ ni wa'tadharu an adam i'tiqadiha wal iman biha bil ghaib àwọn oníwádìí bá ń sọ pé àwọn ò tí ẹ̀ gbá ẹ̀yìn tẹ́ wí ẹjọ́ Ọlọ́run ẹ máa wí Ọlọ́run lọ́dọ̀ ara yín ẹ̀yìn kọ̀ọ̀kan kan bẹ àlìkámọ̀ kan bẹ àjíǹde bẹ lẹ́yìn ikú ẹ má sọ fáwọn ọmọ ẹ má dáwí fúnra yín ní tó bí nìyẹn nígbò di pé wọ́n sọ yóò tán wa a'lanu iktishafatihim al-ilmiyyata wa ikhtibaratihim àwọn
òun wà dìbà sọ pé àwọn ti rí mọ̀ míì tó dájú ìtẹ́ǹsì kí ni o tẹ́ǹ sọ fáwọn lọ àwọn ti sàwọn wádìí mi tó dájú ìtẹ́ǹ sọ fáwọn lọ látara àdí ìyẹn faqamat qiyamatul kanisa ní church bá bẹ̀rẹ̀ alìkìyàmọ̀ tiẹ̀ ní káwọn yẹn dánú ná faqamat qiyamatul kanisa church bá bẹ̀rẹ̀ alìkìyàmọ̀ tiẹ̀ ní káwọn yẹn dásínú ná wa qama rijaluha al-mutasarrifuna bizmamil umuri fi Europa àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lẹ́nu ní Europe ń gbà yẹn wọ́n ń pe àwọn wádìí ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n pè ní oríṣiríṣi ókọ wọ́n pè wọ́n kí kàfàrúhù àwọn tó bá ó mímọ̀ nígbàtí ò ti gba irọ́ táwọn gbé kalẹ̀ ní chọ́ọ̀chì gbọ́ kèfèrí ni wọ́n pè ní Athens àwọn ilé Athens làwọn ilé kèfèrí làwọn ilé wastahallu dima'ahum wa amwalahum fi sabili ad-din al-masihiyyi wọ́n tẹ̀jẹ̀ wọn lẹ̀ wọ́n confiscate properties wọn lórí pé wọ́n fẹ́ fi dáàbò bo irọ́ táwọn pèlẹ̀ sí Ànábì Isa alayhi salatu wassalam àwọn church leaders bí wọ́n ní Europe wa anshahu mahakim at-taftish wọ́n institute courts of inquisition bó ṣe bá nù wí nìyẹn courts of inquisition wọ́n àlọ́ wọ́n àgbé kan ti gbá wọn lé ìdájọ́ jáde nígbà tí àwọn military bá ṣe tán láwọn ní Supreme Council of Affairs nǹkan Supreme Military Affairs ha wọ́n kó court jáde wọ́n àmọ́ bí ọ́ lè rí pé kí ló gbàgbọ́ sí church wọ́n bí scientists lè rí ní kí ló gbàgbọ́ sí church kí ló gbàgbọ́ sí body of Christ wọ́n àmọ́ ìrú sí táwọn ìbá tọ́ pé gbóhun tẹ́ǹsì rubbish àwọn ògbàgbọ́ ẹni kí náà ṣe fún wọn wọ́n tàbí tí ó bá ti wá gbàgbọ́ tí ó bá ti gbàntán bí lè gbọ́ wọ́n pè ní al-mulahida wọ́n kàn ní mulahida mulhidin àwọn eléyìí ní atheist làwọn eléyìí nítán pè wọ́n náà tàbí wọ́n kàn ní zanadiqa free thinkers nítán pè wọ́n nìyẹn wọ́n làwọn eléyìí wọ́n mọ̀ padà mọ́ fọ́nkí sínú ìlú wọ́n wá ń pa wọ́n ní lógi ọgán inú àwọn tí wọ́n pa títàn gbé wá ní Yúróòpù wọ́n pa subhanallah tán súnná láàyè 300,000 alimin 300,000 alimin 300,000 scientists 300,000 scientists ní Church of Europe ló súnná láàyè 300,000 kí ni wọ́n ṣe tó pé ìwádìí ìmọ̀ tí wọ́n ṣe ó takorọ́ tí church pa báyẹ̀ ṣe fọ́nà sójú nù inú wọn tí ò bá jẹ́ ògo fún Europe ni physicist Bruno ló wà wọ́n súnná láàyè ní 300,000 náà súnná láàyè kí sí wọ́n sún wọ́n ná láàyè 300,000 ẹwà láwọn yóò sẹ̀sìn yẹn àwọn lọ́wọ́ ń gbèrò rí ẹ bọ̀ nígbàtí colonialism bẹ̀rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ separate kí ni ẹ̀sìn àti every society tó bá ti gbé colonialism lọ wọ́n ní ẹ separate ẹ̀sìn àti ìjọba ẹmà kí ni wọ́n ń ṣe regurgitating lórí experience wọn ní Europe wọ́n rọ̀ bábọ́ sí rí ẹ̀sùn ya nìyẹn ibi tí secularism tó ti bẹ̀rẹ̀ nìyẹn ibẹ̀ náà liberalism ló ti wọlé lásán pé àwọn àfáà ajákùn torí Ọlọ́run in tó ń kálukú ń pariwo lónìí pé ẹ jẹ́ ká máa mọ̀ pé ẹyin gbogbo tá a máa ń sọ yẹn ó ti pẹ́ ẹjẹ́ àtúnsọ kó tuntun àwọn àfáà orí ibú tí àwọn èèbú amúnisìn sẹ́kù láwọn àfáà ń polongo yẹn o kásì lọ gbà wípé tó máa sọ fún wípé nǹkankan ó tuntun wọ́n sọ pé one of the elements of liberalism ni classical liberalism pé wọ́n sọ pé place of reason over tradition bá sì kànú wínú bẹ́ẹ̀ tó bá ka ìtàn yìí from the religious angle Yorùbá yà ń tán sọ ni pé tó bá jẹ́ àṣà àjọ tí ọ̀dá mọ́ ẹpá tí ẹgbẹ́ reason ní tán sọ ni pé tradition tí wọ́n sọ nù wítẹ́mì àti ẹjọ́ kà ní pé the church ethics ní Europe ń gbà yẹn o ní tradition reason ni pé ẹjọ́ kọmọ Europe náà sí kí ní kan dá orí Europe ẹ mọ́ dictate fún ọmọ tó bí inú ní tàn kánwé ní ẹgbẹ́ but inú element liberalism sọ wọ́n mọ̀pìlẹ̀ rẹ̀ lùkẹ́ náà àwọn afáàfẹ́ sọ fún wa pé in tó kan òyìnbó tó fi ń pariwo liberalism or secularism ni pé annahu kana hunaka qadimun ma'zulun òyìnbó ìpòrò yìí pé nǹkan kan bẹ tó jẹ́ nǹkan jọun ma'zulun tó yẹ kéèyàn pàtì
nǹkan john lọ́dọ̀ rẹ̀ ní kí ni o church ethics yukhsha an yaqwa ba'suhu tí wọ́n ń bẹ̀rù kí agbára tó ní jò ní ìtẹ́ ìdá Europe rú kọ́n tó fi dàlúrú wa yashtaddu janibuhu pé influence tó ní kọ́nìbà tó ní má padà wọ́n bẹ̀rù wọ́n wá ń fojú ẹ̀sìn táwọn tó kọ́ ọ̀dọ̀ lórí ibú wọ́n fojú rẹ̀ wo gbogbo ẹ̀sìn mìíràn especially Islam. wọ́n ní irú nǹkan báyẹn ló mú kí àwọn ará bí máa rò bóyá ẹ̀sìn yóò padà tó wá tuntun tí ó tún wá dá wàhálà tí ó dá sáwọn lọ́rùn fartafa'at hadhihi al-aswat turidu al-qada'a ala kulli qadimi ló yẹ kí irú ariwo bú tán pa yìí ọba bóòdì ariwo yẹn fẹ́ kó gúdẹgbó tó wá tán pè ní nǹkan jọun ẹmọ̀ pé religion ní tàbá pè lẹ́sìn is an ancient phenomenon nǹkan jọun ni ibi abẹ́bí tán sásí nìyẹn pé nǹkan jọun pé àwọn agbọ́dọ̀ máa ń ṣe mọ́ náà ṣe rògbọ́ ilẹ̀lùmí ṣe rò yìí pé láàfáà ibi táwọn lọ nìyẹn àbí mùsùlùmí pé ó ní in the 21st century kíyàn tó máa bójú sọ pé ìyàwó rí ò bójú afẹ́kan ti mọ̀tẹ́lẹ̀ pé ìyàwó rí ò bójú but ìyàwó rí ò bójú ní àbí wọ́n bójú ń lé yín ohun it's not an excuse pé kò sí bójú ọmọ rí ò borí wọ́n ìborí lé yín it's never an excuse pé kò sí borí and máa gbọ́ àfáà máa ń kún àwọn orientalist lọ́wọ́ qadiyya al-hijab aw an-niqab laysat qadiyya 'urfiyya ọ̀rọ̀ ìborí bojú isn't cultural kìí sọ̀rọ̀ àṣà in tó yẹ kí ẹni tí èsè mùsùlùmí pẹ̀lú ọ̀rọ̀ àṣà ní pé orí ibú tí ẹ̀sìn rẹ̀ tó fi ṣe Yúróòpù ló fẹ́ regurgitate qadiyya an-niqabi wal-hijabi laysat qadiyyatan 'urfiyya kìí sí ọ̀rọ̀ àṣà ní ìborí àti ìbòjú àfá àgbọ́yé tó bá ní ṣe mọ̀ pé ò ṣe mọ̀ tó bọ̀ lọ́rùn lẹ́jọ́ tó wádọ́dọ̀ Ọlọ́run kọ wá má ṣe kíyàwó rẹ má ṣe kíyàwó ọmọ rẹ má ṣe kó tó máa lérí fùrù kọ́kọ́ ipé ẹyin kò sí lára ẹ̀sìn tán rọ lé yín kò sí inú Kùránì tán sọ̀kalẹ̀ lé yín nǹkan burúkú ni o nǹkan burúkú ni. On that note a ti sọ̀rọ̀ ń pa basis secularism liberalism tí yóò bí jù láyé ní al-ilmaniyya aṣeism ni wọ́n bí àwọn yóò ní ṣe tọ́lọ́n kankan jẹ́ nìkankan ní mọ́bìn lórí táwọn sọ tí pé fact tó wà historical ní jẹ́ nìkankan ní mọ́bìn lórí mùsùlùmí tí ó wáyé ní kó lọ yé orí ibú tọmọ rí ó ṣe ipé ó identify pẹ̀lẹ́sìn kó sí ó pọ́mọ́ lẹ́sìn oríire ní ó ṣe ó bọ́ tó má parọ́ fún ọ tó sọ pé ẹyin tó bá ti ṣẹ̀sìn jù kò ní tàtò ní bẹ́pẹ́pẹ́ láyé kí ló ń bẹ́ ń bẹ́ ṣe bí lákàkàlẹ̀ a ṣe liberalism a ṣe ń school a ṣe ìtànpè ní liberal democracy akọ ní school bó ṣe wà náà ìkọ́ lè ṣe wà náà kíw tínú kíw wà comprehensive jùlọ tọ́tán tó wọ́n sọ fún ọgbẹ́ bá ti kíw kò ní bẹ́gbẹ́ pé ẹgbẹ́ òní ìrìnbá pé ọlọ́run mú kálukú akọ̀nùmẹ́dà wọ́n ṣe yíyà fún 2005 or 6 or 7 wọ́n ṣe conference kan ní Tanzania ní Darussalam ń bẹ̀yìn wọ́n fẹ́ decide lórí kí ni kó jẹ́ African lingua franca wọ́n fẹ́ decide lórí ẹ̀ àwọn tẹ́ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n yìí ń bí tá máa lọ anywhere in the Islamic world wọ́n máa wá interpreter in kí ló wá ń professor ọ̀yẹ́ kó lè fi èbó sọ gbogbo tó bá fẹ́ láyé ọ̀yẹ́ kó tàrí èbó tó gbọ́ gbogbo èdè láyé àwọn tẹ́ máa ń pè ní emeritus yìí ń bí Nobel laureate yìí ń bí wọ́n wá interpreter ní it is an eyesore fún wọn pè ọmọ rẹ̀ sọ̀rọ̀ ọmọ yẹn ó sì ń dá sí ìtànfèdè tó ọmọ yẹn ò ń dá sí ìtànfèdè tó ọmọ yẹn tó tán fi kọ́ ò ń dá sí àbòsí nìyẹn náà wọ́n dé jókòó Tanzania kan vote fún the African lingua franca àwọn tí yí ń bí àwọn ẹran àwọn ẹlẹ́bọ bí wọ́n ta Arabic wọ́n tapa ní nígbà fẹ́ vote fún African lingua franca wọ́n vote fún Swahili that is 80% Arabic Swahili that is 80% Arabic náà vote fún Lárúbáwá wọ́n tapa ẹwà bò sí orí ibú kankan tó máa mùsùlùmí ó ṣe tó bá lọ lé kéwú tàbí tó bá lẹ́sìn kó sí ó
ju pé yóò ṣoríire in a grand style. Ṣùgbọ́n wọ́n ti jó yíya pé ẹ̀sìn ló máa ń ba ayé jẹ́, ayé tí ẹlẹ́sìn bàjẹ́ kìí sáyé tàwa. Ẹ̀sìn máa ń dayé rú, ẹbí pé kí ló tún Yúróòpù ṣe tó fi ń gun bàálù lọ ọlídé ń bẹ̀ lónìí. Ẹ̀sìn lọ́tún sí, ẹ̀sìn Islam ló liberate wọn. Wọ́n fẹ́ kú náà màkátán. Àwọn tó máa ń pariwo pé Nigeria should be secular, kò yẹ kó ṣẹ̀sìn kankan tí a gbọ́dọ̀ máa rí arípa ẹ̀ ní Nàìjíríà, irọ́ ló ń pa o. Wọ́n lọ kàwé olódo ní ẹ́ o. Tó bá kàwé olódo ẹ kó ti ka constitutions ọ̀pọ̀lọpọ̀ ìlú. Kọ́ wá ohun táwọn ìlú yẹn dì tán pè ní kíní o, tán pè ní òfin ìlú wọn lápẹẹrẹ. Torí àwọn tó máa ń pariwo pé go to Scotland, go to Norway, go to Sweden, go to UK, ológun bàálù rí ilé wọn, ìmọ̀ ń jọ lójú bàjẹ́ torí rú wọn láti sọ̀rọ̀ nǹkan báyìí. Káti bí constitution Nigeria tó ní wọn ọ̀kọ́dá ìjọ tí òfin Nigeria wá ti gbé ọmọ Yorùbá láàrin àpètò fún constitutional review kò tí ì pé wọn náà. Ìjọ tó bá ti ń pẹ́mọ Yorùbá wọ́n panu mọ́ ni. Beginning from the Nigerian constitution lọ ka preface yẹ ara Nigeria under God àbí ìlú tí ó wà ní lẹ́sìn kò yẹ kán dákọ God náà capital God ó ti ń sìn ó bẹ̀rẹ̀ ń bẹ̀rún kó tún lọ tó America náà. America isn't a secular state. Ọwọ́ bá wájú kan sọ̀rọ̀ pé àwọn I think under God náà kọ síbẹ̀ also capital God lójúrí with the people of America wọ́n ló fi àwọn lélẹ̀ ó di méjì àbí. UK tó máa ń parọ́ mọ́ pé UK gan tó colonize wa tó padà fún wa ní independence gan UK secular máa gbọ́ o ìyá ìlú ìbò bàbá ìlú ìbò bàbá UK constitution Denmark lápẹẹrẹ al-qismu rabi'u section 4 ló sáàdà ànítámání kó kéwú ẹ̀sọ́ èdè ní lákọ̀ọ́kọ́ nígbà bá tó wá fi ń sẹ́sì ní ó tó jẹ́ kí ní ó tó jẹ́ nǹkan ẹ̀sìn támání òkè mọ́ wọn dórí rẹ̀ máa dá yí má in tí ó ṣe láǹfààní ní kọ́ lọ́kọ́. Ẹ̀kejì àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wa tó ṣe pé they are always into a selective perusal, àwọn tí àkànlá máa ń kà tó gbogbo àwọn fàtà tí táǹkà látẹ̀ ẹ̀kan yìí àwọn àfáàtọ́ kọ wọn tàbá dákọ wọn gìrì tí mọ́ mú ó tún mú ọ ní òjá dákọ wọn tó ló ń gìrì ní ọ̀dọ́ mi ó ń gìrì tàbí tí dákọ àwọn àfáàmì gìrì ó tún mọ́ àwọn kan bẹ tó ṣe wípé lápẹẹrẹ mo kà nípa tí mo sọ̀rọ̀ ń pa W.H. Leakey tó kọ Tarikh Akhlaqi Uruba, mo sọ̀rọ̀ ń pa Dobar tó kọ As-Sira' Bayna ad-Din wal-Ilmi. Gbogbo tí mo kà yẹn mo kà nínú tírà kan tán pè ní Mada khasira al-alamu binhitati al-muslimin. Òfò lára ayé ṣe níjọ́ tí mùsùlùmí ọmọ tán ṣe má. Ẹn tó kọ tírà yẹn Abul Hasan Ali al-Nadwi ìgbàtàn fẹ́ dá al-Jami'a al-Islamiyya ní Madina ń bẹ Maka náà tán fẹ́ dá nínú àwọn foundational members tí wọ́n pè kalẹ̀ pé ẹjá dá Jami'a ní Abul Hasan Ali al-Nadwi wà. Ṣùgbọ́n lónìí ẹran ara rẹ̀ Ikhwani ló ń pè ọ̀ká tí a rẹ̀ mọ̀ ó dẹ̀ ní fact lọ́wọ́ ibi tí mo lọ nìyẹn torí ọ̀dọ́ mi ó ń gìrì ní tẹ́bátà kọgbó tí àti ẹ̀ka nǹkan fún yóò sáǹfàní mẹ́só gìrì rẹ̀ ó tún mú kò ní fẹ́ gbọ́rọ̀ ètò mú dání olébínú kó sí Constantine Dr. Muhammad Ammar ọlọ́kọ̀ ilé fact la máa ń lò fact wọ́n sọ pé al-haq la yuraf bir-rijal àìfi personality èèyàn mọ́ fàktì yarifil haqqa dódódó ma wèrè ní fàktì lọ́wọ́ fàktì ló nídìí wèrè ní fàktì lọ́wọ́ lẹ́kí àfáàwà al-Sheikh Abdullah al-Bassam sọ yí pé ó ní ash-shahada bí masabati riwaya kẹ́nìkan kó give a testimony ó dàbí kágbàdí ìsìwá náà ni ó ní man tahammala shahadatan wa huwa kafirun thumma adda'a musliman qubilat shahadatuhu
ó ní ẹ bá ní fact lọ́wọ́ pé ìjọ tó ní fact lọ́wọ́ kèfèrí ni sum adáhà muslima ìjọ tó wá fẹ́ sọ fact fún wa ó ti di mùsùlùmí àbó ti ẹ̀sẹ́kù ní ìjẹ́ kèfèrí ṣùgbọ́n fact lọ́sí kí ni o fact lọ sọ fún wa ó ní qubilat shahadatuhu ó ń bẹ nínú mujadala àkọ́kọ́ tawdul ahkamu ẹ̀ mọ́ ma jẹ́ kí gìrì mọ́ ọmọ ọlọ́dá kan àfá àkàmọ́ ó rọrọ kọ́ mọ́ka tíra wọn ibi tá ń lọ ni pé dustur dawlati Denmark constitution Denmark tó dẹ́ tí ń lọ lú èbó tí ó fẹ́ kírun mọ́ ní mùsùlùmí torí pé ó bìlí ìpọ́ yẹ kí wọ́n ti ok Denmark tó wà yẹn is it a secular society ọwọ́ ajẹ́bẹ̀kọ̀jẹ́bọ̀ náà máa gbọ́ má fi òdo sáyé odó tàpẹ̀ ní alistẹ̀gọ̀bá kíyàn sọ́dọ̀ ẹni lẹ́rìn yóò jẹ́ kíyàn sọ tó pọ̀nù láǹfààní constitution Denmark filqismi rọ̀bẹ̀ section 4 constitution Denmark in some constitution Nigeria o constitution Denmark section 4 ó sọ yí pé annalkanisata al-injiliyata lusariya the Lutheran Church ní Denmark church tó gbàgbọ́ náà kí ni o Lutheran principle Martin Luther church tó gbàgbọ́ náà principle Martin Luther hiya al-kanisatu al-mu'tarafu biha ó ní the recognized church ní Denmark ó dẹ̀ ní secular state ní àbísí church kò symbolize ẹ̀sìn al-kanisa al-injiliya al-luthariya hiya al-kanisatu al-mu'tarafu biha min qibali dawlati ad-Denmark. Denmark as a country, as a state, as a nation, or recognize the church Denmark as what? As a state religion. Anything parí pé Denmark is secular. Bó ló sáwà secular? Ó wà lẹ́mọ̀ kó kéé bó rí ọwọ́jà bóyá wọn wọ àwọn ẹlẹ́sìn tí ń lọ church wọ kásọ̀kì ẹgẹ́ tí ń sí wọn wọ gáhùn. Ibi tí ó rí ibú secularism dúró ní ìsẹ́kù sínú. Àwọn oníwádìí wọ́n gbá Christian wọ́n gbá sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Báwọn àfáà tẹ́ bá wọ́n láwàlì ẹgẹ́ tí ń sí tán wọ agbádá tán wọ́sọ́ tẹ́fì àwọn àfáà rí tó ti tán bá tó rí kí wọ́n tó mọ̀ ní mà. Torí pé Islam sórí ibú tí Christianity sí Europe. So church tí wọ́n recognize in Denmark in kino Church of Denmark wa alayhi satatawalla ad-dawlatu da'maha lórí tí òfin sọ yìí state country Denmark wọ́n ma support kini o church Denmark yẹn in tó bá jẹ́ secular ẹ̀ ní rẹ̀ kini o ẹ̀ ní rí ẹ̀sìn bẹ́ ti Denmark lọ kama yanus dusturu dawlati Norway ní Norway constitution Norway fil maddati thaniya ní paragraph 2 rẹ̀ tàbí 26 section 2 rẹ̀ o náà sọ̀rọ̀ ń pa tí ó jẹ́ ẹ̀sìn níbo ní Norway ó sì ló wà secular ìkèlè mà tó kẹlẹ̀ ǹkà ti England UK ìtọ́gbàlùmọ́ sásínú America is secular UK is secular ń gbẹ̀ pé aráàlú olódo ló pọ̀ Norway is secular France is secular wúrọ́ máa ń pa ní ẹ́ tánà fẹ́ fi kó bá mùsùlùmí constitution Norway sọ wípé innal injiliyata luthariya bí títí Denmark náà ni the Lutheran principle of the church satadallu dina rasmiya lidawla shall constitute the state religion for Norway ọ̀tán wọ́n ṣe kọ́nù Lutheran principle of the church shall constitute the state religion for Norway ìtàn kọ́ bẹ̀rù lankan wọn náà wálé ìbò wàbí mujibi hadha consequently látara ń tàwọn wá sọ yìí satadallu hadhihi al-kanisatu mad'umatan wa mahmiyatan min qibali ad-dawla church yìí shall be protected, shall be supported from the end of the state. Àwọn ọmọ dáàbòbò, àwọn ọmọ support yìí ẹni tó ní Norway wà secular ní. So musulman sọ wípé ẹnìkan ní ẹ̀tọ̀wárọ̀ hadisi ewó nìkan tọ̀wárọ̀ ń bẹ. Ẹgbẹ́ orin yẹn kìí sórin kọ̀yẹ́ kó dórin àwọn àfáà. Orin àwọn ọ̀tá Islam ní. Lásán sọ pé ọ̀dọ́ ẹ̀sìn tó yẹ pé gbogbo táwọn bá ti wí báyìí
òòjọ́ wò má kódà kí wọ́n pe ọlọ́run lókùrọ̀ ẹni nígbà tí èèyàn sọ pé subhanallah kí la kó sínú ìlú ìná bó la ṣe rí ilẹ̀ Yorùbá ìná subhanallah wọ́n mọ̀ lágbára pọ̀ Kùránì Ànábì ṣe mistake sallallahu alaihi wasallam olórí ibọ́n sí ní wọ́n kọ Kùránì ilẹ̀ ọwá kan tí ó sì ń bẹ̀ ẹnikẹ́ni tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ ó ti burú jù gbogbo orú orin báyẹn in tó ń kálukú pẹ̀pọ̀ lọ́bẹ̀ náà ni pé ẹ̀kọ́ wọ́n sátọ̀ kí náà fẹ́ tọ̀ wárọ̀ wọ́n fi Injilitera inú tabadélé kí ó Injilitera England láwọn ń pè bẹ́ẹ̀ wọ́n fi Injilitera akọ́rọ̀ barlaman parliament wọ́n fi rinlẹ̀ wọ́n admit mukhtalifa an-nudhumi al-asasiyyati allati tu'addu al-qanun al-a'la wọ́n allow fún oríṣi wọ́n allow fún diversity an-nudhum mukhtalifa an-nudhumi al-asasiyya wọ́n allow fún diversity kó constitute kí táwọn pè ní kí ni o supreme constitution àwọn wọ́n ní tó wá sọ ni pé inna kanisata Injilitera Church of England sẹ́gbọ́ inna kanisata Injilitera hiya al-kanisatu al-mu'taraf biha is the recognized church ní Britain ẹni tó ní Britain wà ní igi náà sí Canterbury tẹ́kọ́ tó lọ́wà sincere bá tó rí pé tí wọ́n kọ́ kálukú in the faculties of arts and humanities níjọ́un and in the faculties of social science níjọ́un wọ́n jẹ́ Islam ò dá sí bí kan ti bátayé mùsùlùmí kan jẹ́ wọ́n ti wọ́ta rẹ̀ yóò kó akọ àkìkìdá orí àti ìbò ní ìkan in tó ń ṣẹlẹ̀ nìyẹn Church of England hiya al-kanisatul mu'taraf biha ó ní recognized church wọ́n yí náà àhìlà kódà kó tó gbọ́nú constitution Britain UK tó ṣe kọ́lẹ̀ mẹ́ gbogbo ẹ̀ náà kọ́ ní ọ̀rítìn sọgbọ́ wọ́n ní wọ́n yí náà àhìlà l'Ingilisi ẹni tó bá jẹ́ ọba áhìlù ní ọba bí hukmi mansibi yìí pẹ̀lú àpọ̀nlé àtọ̀ọ̀ta fún ọ́fíìsì rẹ̀ yẹn ẹ má jí ọba ní England huwa al-hakimu al-a'la li kanisati Injilitera o ní ọ̀jẹ́ olórí àgbà fún Church England fẹ́tìrí sẹ́yìn pé kò tí kú lọ́wọ́ bó ṣe ń bọ̀ jọ ṣùgbọ́n ta sáà ní pé the UK is secular bó ṣe ń rò tá má parí gbogbo proceeding wọ́n fẹ́ sòfin míì wọ́n fẹ́ mọ́fin míì jáde ní England lónìí Canterbury ni ó parí sí Canterbury sí ó include 24 bishops from all the churches in England inú wọn náà ní kí ni o Church of England wà ó wá ní UK yẹn wà secular ẹgbọ́n sọ wà secular báwọn at least I have here ashru duwalin nasraniyatin itanaqat ad-din al-masihiyya 10 Christian societies mo ní bí tó gbogbo ọ̀tán wà secular kankan but àtọ̀ sí ètò nǹkan nù ìtàn parọ́ fún ibi tó mo ti lọ ní pé àwọn àfáà kan sọ̀rọ̀ àwọn kan mọ́ tán fẹ́ mọ́ sọ especially in this regard àbáwọn regard tó ní ṣe pẹ̀lú ká máa bẹnu àtẹ́lù ìpìlẹ̀ ẹ̀sìn yìí ká máa wà léébù fáwọn tó wá jẹ́ pé wọ́n jẹ́ àwọn ṣe wàhálà tọ́lọ́ fi ẹ̀kọ́ ẹ̀sìn rinlẹ̀ ká máa find for pẹ̀lú tíra wọn àṣìlẹ́gbà kan sílẹ̀ fún bàbá tiwa àwọn kan wọ̀nyí ọ̀dá o bàbá rò bóyá à ń sọ for fun tábàlọ́tọ́nkọ́ káti ẹ̀ tó lọ tó bá bí wàhálà bó ṣe bí láwùjọ kan rí jọta nǹkan náà parọ́ mẹ́sìn wọn tó bá bí wàhálà sagbára wọ́ ká ẹ̀dá kò torí Ọlọ́run àtàwà tàjọ́dọ̀ ẹ̀sìn àwọn àfihàn ìṣẹ́ra wa àwọn tí wọ́n ń bẹ nípò káwọn ni wọ́n jù wá lọ táwọn náà ń sọ àwọn àfihàn sí wọn àwọn abẹ́gbẹ́ lápapọ̀ Islam doesn't recognize liberalism that is the summary for this morning. Islam ní o go liberal tó bá ti go liberal you shall become an asherist ní lesson. Islam is never in support of secularism in tó bí olóòmọ́ sọ pé ṣe bí a number of Arab societies or Islamic nations have gone secular in tó bí èmi àti ẹ̀mà ọ̀rọ̀ gbàbẹ̀ láàárọ̀ yìí àbásọ́ àwọn àpí ìṣẹ́ra wa mùsùlùmí tá bá ti kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn wa gbogbo tára yẹn kùn ní àtíkè tó sì jórí ibú a identify a mọ́ wọ́n tá bá ti kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn wa tá sì fẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀sìn yìí ẹ̀sìn tá àkọ́kọ́ ń pa rẹ̀ ìsọkúsọ lá máa sọ tá bá máa ń pa ẹ̀sìn wa tá fẹ́ máa dẹ́sìn tẹ́sìn wa sọ
a ti rí mùsùlùmí tó wọ́n pé ànábì sí lè sọ báhùn ànábì sí lè má sọ bẹ́ẹ̀ só fẹ́ bọ́lọ̀ dáadáa sá ànábì ó sọ tó sọ la yantiqu anil hawa in tí ó fi sọ tó sọ nìyẹn in huwa illa wahyun yuha in kankan tánà bí wí báyìí fún wa ò sí ju tọ́lọ́run ṣe gínú tó rí fíìlì fún lọ táàbá ti kọ́ ń pa ẹ̀sìn wa táà kọ́ ń pa ẹ̀ táà máa ń pa ẹ̀ irú mùsùlùmí báyìí ṣàgún apostle yóò padà fẹ̀sìn yìí lẹ̀ yóò sì máa parọ́ mẹ́sìn wọ́n ló ṣe wà nímọ̀ 1967 ló ka Kùránì ọwọ́ àmà ni sọ ọmọ ni ó ní òun náà kéwú rí kóhun tó rẹ́sìn tuntun sọ́n tó kéwú jọ́ tó ń lọ lé kéwú sọ́n tó mọ̀ ń bẹ̀ irú nǹkan báyìí pọ̀ lásán àfisàn àfáà ẹ má jẹ́ ká misrepresent Islam túrú àwọn nǹkan tá à ń sọ yìí gbọ́n tá à ń sọ àná mọ̀ pé jẹ́rọ tábàtí wọ́n ní tábàtí ń bọ̀ lọ́wọ́ ní tó ń bọ̀ ọ̀ká ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ sàánú àwọn ará ayé tá ń gbọ́n tá à ń sọ tá ń fi tá à ń sọ sẹ́sìn ẹ ti sọ lébi ìdí ẹni tó ṣe pé ìyá àtọmọ́jà lórí pọ́mọ́ ń borí kìí ṣe pọ́mọ́ wà disrespectful lo kìí ṣe pọ́mọ́ wà disrespectful lo ọwọ́ pọ́mọ́ ń borí èyí ṣe wá sí kókò sí bòrí ìtẹ́ ṣe ń jò ní nìyẹn ẹ tó ń ṣe wá sí kókò sí bòjú ẹ wọ́n sọ ìyá àtọmọdé tí ó máa jà ẹjá bẹ̀rù sàárè ẹjá bẹ̀rù àti pàdé Ọlọ́run bá bá ṣe tẹ́sẹ̀ sọ ẹjá fílẹ̀ fáwọn tí ó ṣe ẹni kankan tó sọ yí pé ọ̀rọ̀ àṣà pé kò ìsọ̀rọ̀ ẹ̀sìn ìbòjú àbìbòjú kò sí láàfá àwọn tó sọ tẹ́ǹkà tí àwọn sọ pé àwọn tó bí yóò wà objective náà sọ àfẹ́mọ́ dákọ́ ni àwọn tí ẹ̀yin náà ń ka tí àwọn sọ pé àwọn tó bí ń sọ pé ọ̀rọ̀ òbòríyà ọ̀rọ̀ òbòjú ó wà cultural wọ́n láwọn tó bí yóò wà objective ọ̀tán Ọlọ́run dákun ṣàánú wa o Ọlọ́run kún wa lọ́wọ́ o àwùjọ mùsùlùmí Ọlọ́run dákun jọ̀ọ́ bá mú dúó àwa náà Ọlọ́run dákun jọ̀ọ́ mú adúó dákun fi ọ̀rọ̀ ara rẹ̀ fi yé wa Ọlọ́run o tàmọ́lẹ̀ ọ̀nà mọ̀ tànkú ètò ti tàn fún Ọlọ́run mọ́jọ owó ọkùn láìláì àwùjọ mọ́jọ dàrú Ọlọ́run Ọlọ́run ọlọ́gbọ̀rọ̀ Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.